He spoke to the children of God on the sermon topic and said, the Lord has speak in praises. Balónìí, But today, tí ṣe ọjọ́ kọkànlá nínú oṣù keje, being the 11th day in the month of July, mo fẹ́ jíṣẹ́ ohun tí orí fi rán mi sí yín. we want to deliver the message as we have been sent. Bíbélì tá a fẹ́ kà lónìí yóò pọ̀ púpọ̀ torí àwọn fẹ́ ká farabalẹ̀ ka gbogbo ẹ̀ dáadáa. The Bible chapters for today, they are numerous, and I want us all to be attentive. Mo wà níwèé Genesis orí 38. Genesis 38, Mo wá gbé láti ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún dé ẹsẹ̀ ogún. 15 to 20. Nígbà tí Júdà sì rí, ó fi pípa ṣágà nítorí ó bójú rẹ̀. Ó sì yàtọ̀ ní ẹ̀bá ọ̀nà. Ó sì wí pé, èmi bẹ̀ ọ́, wá náà jẹ́ kí mi ó wọlé tọ̀ ọ́. Òun kò sáàmọ̀ pé ayé ọmọ òun ní í ṣe. Ó sì wí pé kí ni ìwọ ó fi fún mi tí wọ́n kí ó lè wọlé tọ̀ mí. Ó sì wí pé mi ó rán ọmọ ewúrẹ́ kan sí ọ láti inú agbo wá. Òun sì wí pé ìwọ kò fi ògo fún mi títí ìwọ fi rán wá. Ó sì bí pé ògo kí tèmi ó fi fún ọ. Òun sì wí pé èdìdí rẹ àti okùn rẹ àti ọ̀pá rẹ tí ó wà ní ọwọ́ rẹ. Ó sì fi wọ́n fún un. Ó sì wọlé tọ̀ ọ́ lọ. Ó sì ti ipa rẹ̀ ọ̀dọ̀ rẹ̀ lóyún. Ó sì dìde ẹsẹ̀ 19 ni mo dé yẹn ó bá tirẹ̀ lọ. Ó sì bọ́ ìbojú rẹ̀ lélẹ̀ kúrò lára rẹ̀. Ó sì mú aṣọ opó rẹ̀ ró ẹsẹ̀ 20. Júdà sì rán ọmọ ewúrẹ́ náà láti ọwọ́ ọ̀rẹ́ rẹ̀ ará Adúlámù náà lọ láti gba ògo nìwà lọ́wọ́ obìnrin náà. Ṣùgbọ́n òun kò rí i. When Judah saw her, he thought her to be an harlot, because she had covered her face. And he turned unto her by the way, and said, Go to, I pray thee, let me come in unto thee. For he knew not that she was his daughter-in-law. And she said, What wilt thou give me, that thou mayest come in unto me? And he said, I will send thee a pig from the flock. And she said, Wilt thou give me a pledge? Did thou send it? And he said, What pledge shall I give thee? And she said, Thy signet and thy bracelet, and thy staff that is in thy hand. And he gave it to her, and came in unto her, and she conceived by him. And she arose and went away, and laid by her base from her, and put on the garment of her widowhood. And Judah sent the kid by the hand of his friend the Adullamite, to receive his pledge from the woman's hand, but he found her not. Mo bọ̀ àánú ìwé òwe orí keje. Proverbs 7. Ìwé òwe orí keje, ẹ jẹ́ kí àwọn ilé tí ọmọ ṣí bí mo ṣe sọ yìí, ìwé òwe orí keje. Mo wá gbé láti ẹsẹ̀ ìkẹfà títí dé ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún. Ní ojú fèrèsé ilé mi ni mo ṣàbójúwò láàrin fèrèsé mi. Mo sì nínú àwọn òpè. Mo kíyèsí nínú àwọn ọmọkùnrin kan tí òye kù fún ń kọjá lọ ní ìgboro ní etí igun ilé rẹ̀. Ó sì ń lọ ní ọ̀nà ilé rẹ̀. Ní ìwárìrì ìmọ́lẹ̀, ní àṣálẹ́, ní òru dúdú àti òkùnkùn. Sì kíyèsí obìnrin kan pàdé rẹ̀. Ó wọ aṣọ panṣágà, alárékérekè àyà. Ó jẹ́ aláriwo àti agídí. Ẹsẹ̀ rẹ̀ kò dúró ní ilé rẹ̀. Ní ìsìn yóò jáde. Ní ìsìn ó wà ní ìgboro. Ń bẹ ní ibi igun ilé ní gbogbo. Bẹ́ẹ̀ ni ó dì í mú. Ó fẹnu kò ní ẹnu. Ó sì fi ọ̀dájú wí fún pé, ọ̀rẹ́, àlàáfíà ń bẹ lọ́wọ́ mi. Lónìí ni mo ti san ẹ̀jẹ̀ mi. Ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún. Nítorí náà ni mo ṣe jáde wá pàdé rẹ̀ láti ṣe àfẹ́rí ojú rẹ̀, èmi sì rí ọ. For at the window of my house I looked through my casement, and beheld among the simple ones I discerned among the youth a young man void of understanding, passing through the street near a corner. And he went the way to a house, in the twilight, in the evening, in the black and dark night. And behold, there met him a woman with attire of an harlot and subtlety of heart. She is loud and stubborn. Her feet abide not in her house. She is now without, now in the street, and lieth in wait at every corner. So she caught him and killed him, and with an impudent face said unto him, I have peace offering with me. This day have I paid my vow. Therefore came I forth to meet thee, diligently to seek thy face, and I have found thee. Mo wà náà wé Genesis orí 38 yìí mo padà síbẹ̀. Mo wá gbé láti ẹsẹ̀ ogún títí dé ẹsẹ̀ ogún ó lé mẹ́fà. Genesis 38 verse 20 to 26. Júdà sì rán ọmọ ewúrẹ́ náà láti ọwọ́ ọ̀rẹ́ rẹ̀
ara Adúlámù náà lọ láti gba ògo ni lọ wà lọ́wọ́ obìnrin náà ṣùgbọ́n òun kò rí. Ìgbà náà ni ó béèrè lọ́wọ́ àwọn ọkùnrin ibẹ̀ náà pé níbo ni panṣágà ní tó wà tí ó wà ní Énúọ́mù ní ẹ̀bá ọ̀nà. Wọ́n sì rí pé kò sí panṣágà kan níhìn. Òun sì padà tọ̀ Júdà lọ. Ó sì wí pé èmi kò rí, àti pẹ̀lú àwọn ọkùnrin ará ibẹ̀ náà wípé kò sí panṣágà kan níbẹ̀. Júdà sì rí pé jẹ́ kí ó máa mú fún ara rẹ̀ kí ojú má ṣe tì wá, kí èsì ìmíràn ọmọ ewúrẹ́ yìí ìwọ kò sì rí. Ó sì ṣe ní ìwọ̀n oṣù 3 lẹ́yìn rẹ̀ ni a wí fún Júdà pé Támárì aya ọmọ rẹ̀ ṣe àgbèrè, kì kíyèsí pẹ̀lú ó fi àgbèrè lóyún. Júdà sì wí pé mú jáde wá kí a dáná sun. Nígbà tí wọ́n mú jáde, ó ránṣẹ́ sí bàbá ọkọ rẹ̀ pé ọkùnrin tí ó ní nǹkan wọ̀nyí ni èmi ti pàṣẹ rẹ̀ lóyún. Ló sì pé èmi bẹ̀ ọ́ wò wọ́n títí àwọn tá ní nǹkan wọ̀nyí òkìdì àti òkun àti ọ̀pá. Júdà sì jẹ́wọ́, ó sì wí pé ó ṣe olóòrò jù mí lọ nítorí tí èmi kò fún ní Sálà ọmọ mi, òun kò sì mọ̀ láéláé. And Judah sent the kid by the hand of his friend the Adullamite to receive his pledge from the woman's hand, but his son had not. Then he asked the men of that place, saying, Where is the harlot that was openly by the wayside? And they said, There was no harlot in this place. And he returned to Judah and said, I cannot find her. And also the men of the place said that there was no harlot in this place. And Judah said, Let us take it to her, lest we be shamed. Behold, I sent this gift, and thou hast not found her. And it came to pass about 3 months after, that it was told Judah, saying, Tamar thy daughter-in-law had played the harlot, and also behold, she was child by his wardrobe. And Judah sent, Bring her forth, and let her be brought. When she was brought forth, she sent to her father-in-law, saying, By the man whose gifts are, I am with a child. And she said, The son, I pray thee, whose are these? The signet and the bracelet and staff. And Judah acknowledged them and said, She has been more righteous than I, because that I gave her not to Shelah my son. I knew her again no more. Mo wà nù wí òwe orí kẹfà báyìí. Àwọn tí wọ́n bá ń tẹ̀lé mi bí mo ṣe ń pè náà ń ṣe ni wọ́n dẹ̀ ń fi ọkàn kà pẹ̀lú mi. Ìwé òwe orí kẹfà. Mo wá gbé láti ẹsẹ̀ ogún bí ẹsẹ̀ 32. Ó kù púpọ̀ máa sáré kà ní kankan. Ọmọ mi, pa àṣẹ bàbá rẹ mọ́. Tí ẹ kó ti máa kíyèsí ẹ̀kọ́ òfin ìyá, kó o má ṣe kọ ẹ̀kọ́ òfin ìyá rẹ sílẹ̀. Ìwọ̀n máa yà rẹ nígbà gbogbo kí o kó sì so wọ́n mọ́ ọrùn rẹ̀. Nígbà tí wọ́n bá rìn, yóò máa ṣe amọ̀nà rẹ̀. Nígbà tí wọ́n bá sùn, yóò máa ṣọ́. Nígbà tí wọ́n bá jí, yóò máa bá ọ sọ̀rọ̀. Nítorí pé àṣẹ ní pẹ̀dínà, ó fi sí ní ìmọ́lẹ̀ àti ìbáwí ẹ̀kọ́ ní ọ̀nà yìí. Láti pa ọmọ lọ́wọ́ obìnrin búburú nì, lọ́wọ́ ahọ́n ìpọ́nni àjèjì obìnrin. Má ṣe ṣe òfẹ́kùfẹ́ ní àyà sí ẹwà rẹ̀. Bẹ́ẹ̀ tí ó bá jẹ́ kí o kó fi ìpéǹpéjú rẹ̀ mú ọ. Nítorí pé nípasẹ̀ àgbèrè obìnrin ní ènìyàn fi di oníṣù àkàrà kan, ṣùgbọ́n àyà ènìyàn a máa wá ìyè rẹ̀ dáradára. Ọkùnrin a lè pé iná sí àyà rẹ̀ kí aṣọ rẹ̀ tí ó má jóná. Ẹnìkan a lè gún orí ẹ̀yìn iná gbígbóná kí ẹsẹ̀ rẹ̀ tí ó má jóná. Bẹ́ẹ̀ ni ẹni tí ó wọlé tọ obìnrin ẹnìkejì rẹ̀ lọ. Ẹnikẹ́ni tí ó bá fi ọwọ́ bá tí yóò wà ní àìlẹ́ṣẹ̀. Wọ́n kì í gan olè bí ó bá ṣe pé ó jalè láti tí ọkàn rẹ̀ lẹ́rùn nígbà tí ebi ń pa. Ṣùgbọ́n bí a bá mú yóò san padà ní ìwọ̀n méje. Gbogbo ìní ilé rẹ̀ yóò fi san 32 tí màá ti dánu dúró. Ṣùgbọ́n ẹni tí ó bá bá obìnrin ṣe panṣágà, òye kù fún. Ẹni tí ó bá ṣe yóò pa ẹ̀mí ara rẹ̀ run. My son, keep thy father's commandments and forsake not the law of thy mother. Bind them continually upon thy heart and tie them about thy neck. When thou goest, it shall lead thee, and when thou sleep, it shall keep thee, and when thou awake, it shall talk with thee. For the commandment is a lamp, and the law is light, and reproof of instruction are the way of life, to keep thee from evil woman, from the flattery of the tongue of a strange woman. Lust not after her beauty in thy heart, neither let her take thee with her eyelids. For by means of warring woman, a man brought to a piece of bread,
and the adulteress will hunt for the precious life. And a man take fire in his bosom, and his clothes not be burned, and one go upon hot coals, and his feet not be burned. So he that goeth into his neighbor's wife, whosoever toucheth her shall not be innocent. Men do not despise a thief, if he seeks to satisfy his soul when he is hungry. But if he be found, he shall restore sevenfold. He shall give all the substance of his house. That is true. But whoso committed adultery with a woman lack understanding. He that doeth it destroys his own soul. Mo wá parí gbogbo ẹ̀sìn òwe òwe orí keje báyìí. Surah 7. Ibẹ̀ máa parí ẹ̀ sí òwe orí keje. Mo wá pè láti ẹsẹ̀ 21 sí ẹsẹ̀ 27. Ọ̀rọ̀ rẹ̀ dáradára ni ó mú ọ̀rọ̀ rẹ̀ dáradára ni ó fi mú ọ̀fẹ́ ìpọ́n ní ètè rẹ̀ ni ó fi ń ṣẹ́ni ní apá. Òun sì tọ́ lọ lẹ́sẹ̀ kan náà bí màálù tó ń lọ sí ìbùpa tàbí bí àti òrè tí ń lọ sí ibi ọgbọ̀n ìdákàbọ̀ títí ọfà fi gún un ní ẹ̀dọ̀ bí ẹyẹ tí ń yára bọ́ sínú okùn tí kò sì mọ̀ pé òun fi ẹ̀mí ẹ̀dọ̀ tí kò mọ̀ pé fún ẹ̀mí òun ni. Ìjẹ́ ní ìsìn ẹ̀yin ọmọ mi ẹ pé títí tèmi ẹ fi èsì ọ̀rọ̀ ẹnu mi má ṣe jẹ́ kí àyà rẹ kí ó tẹ̀ sí ọ̀nà rẹ̀ má ṣe ṣìnà lọ ní ipa ọ̀nà rẹ̀ nítorí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn yóò sàlù nítorí ọ̀pọ̀lọpọ̀ alágbára ènìyàn ni a ti ti ọwọ́ rẹ̀ pa ilẹ̀ rẹ̀ náà ni ọ̀run àpáàdì tí sọ̀kalẹ̀ lọ sí ìyẹ̀wò ikú. With our most fair speech he caused him to yield. With the flattering of our lips he caused him. He goeth after her straightway, as an horse goeth to the slaughter, or as a fool to the correction of his stock. Till a dart strike through his liver, as a bird raceth to the snare, and knoweth not that it is for his life. Hearken unto me now therefore, O ye children, and attend to the words of my mouth. Let not thy heart decline to her ways, go not astray in her path. For she hath cast down many wounded, yea, many strong men have been slain by her. Her house is the way to hell, going down to the chambers of death. Ẹ̀yin tẹ́ wà ń bí ẹgbẹ́ ọwọ́ yín méjèèjì sókè bí eléyìí. Ẹni tó mọ̀ tó fẹ́ fi tó mọ̀ nípa ààrẹ bà ọ́ láyé jẹ́. Ẹni tó mọ̀ tó fẹ́ fi tó mọ̀ nípa ààrẹ rán ọ lọ sínú ewu tí ò ní lè bọ́ mẹ́. Ẹni tó mọ̀ tó fẹ́ fi tó mọ̀ nípa ààrẹ bà àyànmọ́ rẹ jẹ́. Bótù kẹ́nìyàn mọ̀ tó, bótù kẹ́nìyàn mọ̀ mí tó. Lórúkọ Jésù Kristi wọ̀lá, ọwọ́ Ọlọ́run ó máa kọlù láì láàánú. Ibi yìí ni Olúwa ti rán mi sí yín ní ọ̀sán yìí. This is where the Lord has sent him to us this afternoon. Ibi yìí lẹ̀ mi máa ti rán mi sí gbogbo èèyàn ní ọ̀sán yìí. This is where the Spirit has led him to us this afternoon. Mo sọ sáájú pé ọ̀rọ̀ tó ní wá ti rán mi lọ́sàn yìí. He has earlier said that the word given to him today. Ọ̀rọ̀ náà ń bá èmi fún alára mi lẹ́rù láti sọ. There is no scare to deliver the message. Torí pé ọ̀rọ̀ yẹn lágbára púpọ̀ sà. Because it is so powerful. Torí pé ọ̀rọ̀ yẹn lé púpọ̀ sà. Because it is so strong. Kí ló dé tí ọ̀rọ̀ yẹn fi lágbára? What has made the word to be powerful? Ìdí bá ọ̀rọ̀ yẹn fi lágbára ni pé. This is the reason. Ọ̀rọ̀ tí a ti rán mi yìí sà. The word with which he has been sent. Ó ti forí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lágbára jùrù mi lọ. Has overtaken so many who are more powerful than he is. Ó ti forí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní ìfòyà tó lágbára jù tèmi yìí lọ. Has conquered the people with greater anointing than he. Ṣùgbọ́n tó ní kí Olúwa ló fi ọ̀rọ̀ yìí rán mi. Because the Lord has sent him. Màá jẹ́ bí Olúwa ti fi rán mi sí gbogbo He èyí. will deliver as he has been sent. Láti fi bá wá jẹ́ ọ̀rọ̀ yìí náà tán. After delivering this message, Èmi ó lọ fún ojú Olúwa wá fi ọ̀rọ̀ lè ràn mí lọ́wọ́. he will go and seek for God's help once again. Ìwọ náà kájọ lè wá Ọlọ́run lè ràn wá lọ́wọ́. We are also enjoyed to seek for Torí God's pé help. ọ̀rọ̀ tí a ní sọ yìí ṣàkóṣẹ́ni tó bọ́ lọ́wọ́ ẹ̀ o. Because there is no one that is free from this message. Ibi tá a kà lónìí sà. Those places we have read, Ibi tá a kà ní ọ̀sán yìí. those passages we have read, Wọ́n sọ nípa jẹ́ ọkùnrin kan tó dúpọ̀ rẹ̀ jẹ́ Júdà. was speaking about the life of a man named Judah. Olùkọ́kùnrin Júdà ló ń jẹ́. This man is named Judah. Júdà yìí. This Judah Ó bí ọmọ méjì. had two children. Nígbà tó bí ọmọ méjì sá. And he had these children, Àkọ́bí ọmọ rẹ̀ tó bí. the first child, Torí kó jẹ́ èèyàn tó burú lójú Olúwa. because he was a wicked person before Ọlọ́run God. lu ọmọ yẹn pa lójú ẹ̀. The Lord struck him while he was alive. Nà ó tó wá sí ọmọ mi.
míì. Then he had another child. Ọmọ mi tí ọmọ rẹ̀ yẹn bí. The grandchild of the man. Bàbá yìí wá pe ọmọ yẹn pé. Then the man called on the grandson. Ẹ̀gbọ́n rẹ̀ ti kú. Your brother is dead. Ìwọ ni làbúrò. You are the younger one. Wọ́n ní tọ́ ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ lọ. Go after your brother's wife. Kó o lọ bá ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ ní nǹkan pọ̀. And have an intimacy with Ká her. lè fi pàṣẹ rẹ̀ bí ọmọ sínú ilé yìí. For her to raise a child for this lineage. Ìyàwó àrònú ọkà rẹ̀ pé. And the brother thought within Tí himself. bá wọlé tó obìnrin yìí lọ. If he goes into the man. Tóbìnrin yìí bá bí ọmọ. And she dwells. Ọmọ ta náà máa pè é. Whose child will be? Ṣé ọmọ mi ló máa jẹ́ ní àwọn ọmọ bọ̀dá mi? Whose child will this boy be? Nígbà tó wá wọlé tó obìnrin yẹn. After going into the woman. Bó ṣe bá obìnrin yẹn ní àjọṣepọ̀. As he was having the intimacy. Wọ́n kù díẹ̀ kó dá àtọ̀ sínú àgọ́ ara arábìnrin yẹn. As about to release into the woman. Obìnrin yìí ó sì dá àtọ̀ yẹn sílẹ̀ lẹ̀. And he spill it off on the bed. Àtọ̀ tó yẹ kó dà sára obìnrin yẹn ó dà sílẹ̀ lẹ̀. He poured it on the floor. Torí kó dà àtọ̀ yẹn sílẹ̀ lẹ̀ jà. Because he did that. Ọlọ́run dẹ̀ lù ú pa. The Lord struck him immediately. Ọlọ́run lù ú pa lẹ́sẹ̀kẹsẹ̀. The Lord struck him immediately. Ọlọ́run lù ú pa The lẹ́sẹ̀kẹsẹ̀. Lord struck him immediately. Bàbá ọ̀run wá lu ọkùnrin yẹn pa. When God has killed the man, Ọkùnrin Júdà yìí this Judah, kò wá ní ọmọ kankan mọ́ ju ọmọ kékeré kan lọ. they had no other children except a little boy. Ìyàwó tí gbogbo èèyàn torí ẹ̀ kú yìí. The wife that everybody was dying because Ó of, sì wà lágbolé wọn bẹ̀. she's still in the family. Bàbá ọkọ wá pé obìnrin yìí. Then the father-in-law called on Ó his sọ fún daughter-in-law. pé Told her, máa lọ lé yín ná. you can go to your family for now. Lọ sopó lé yín. Go and serve your widow. Tí ọmọ ẹyọ kan tó kún lẹ́yìn bá ti dàgbà. When the little boy has grown, Màá fún ẹ kó o fẹ́. it should be given to you as Ṣé husband. ẹ mọ̀ pé ọkọ ni bàbá lò? The man is using, Àbí kí ló lò sà? Ní ìgbọ́jà kí ló ṣe yẹn sà? Bàbá fẹ́ sí káàkiri. Máa lọ, bàbá dẹ̀ sí. Ọmọ yẹn wá dàgbà. then the child grew. Ọmọ yẹn dàgbà. The child grew. Obìnrin yẹn ti gbọ́ ọmọ yẹn dàgbà. The woman was aware that the child has grown up. Bàbá yóò fún lọ́mọ yẹn. Father didn't give her this boy. Obìnrin wo kò tí lòun lè ṣe. Then she thought within herself what she could do. Ó wá bó aṣọ opó rẹ̀ lẹ̀. Then she put down her money garment. Ó wá wọ aṣọ panṣágà. Then put on that of an harlot. Ó wá wọṣọ panṣágà. Put on the garment of an harlot. Aṣọ wo náà ń pè láṣọ panṣágà? Which garment is referred to as that of an harlot? Aṣọ ọ̀ranù. Tẹ̀ bá wo àwọn ọmọbìnrin tó yàwó lè sí gbòòrò, aṣọ kí náà wọ̀ káàkiri sà. Ẹ̀dáhùn aṣọ kí náà wọ̀ káàkiri sà. Aṣọ wéré lọ́pọ̀lọpọ̀ káàkiri. A useless garment. Èmi àti mọ́mí á lọ sí àwọn ọ̀pọ̀lọpọ̀ nígbà tá a ń bọ̀. Àjẹ́ ìkan wà wájú wa. Ó wọ aṣọ kan. Aṣọ tó wọ̀ yẹn kò ju bí lọ. Kò wọ skẹ́ẹ̀tì kò wọ gángan. Kìíní mo mọ̀ fún máa wọ̀. Bóyá bọ́mbà àbí ṣọ́ọ̀tì àbí kílẹ̀ sí ìpè ló máa wọ̀. Ló wá wájú. Mọ́mí fẹ́ fi tiwọn kó bá tèmi. Mọ́mí fẹ́ fi tiwọn kó bá tèmi. Mọ́mí ní láti rí ẹwọ ilé ẹwà sọtẹ́lẹ̀ ìwọ̀. Mo níta ló ń lọ. Mi rí. Bẹ́ẹ̀ mo tẹ̀ rí. Mo yá ní mi ò rí. Torí tí bá rí láàrin jù. Ayé olú ẹ̀rẹ́ta. Abnormal dressing, ó ti gba message ń gbòòrò sí. In fact, abnormal dressing kò ní ìtumọ̀ sí. Àwọn bẹ́ẹ̀ tó wà pàǹtì, wọ́n ti síkì lọ́kọ̀ọ́dá níbi pé ẹlòmí ìfẹ́ ó fẹ́ pátá tó wọ̀ nù yàrá ó fẹ́ wọ̀ jáde pé ẹjọ́ sà, this is my pint. Obìnrin yẹn wá pàṣọ ọ̀lẹ́sà. That woman put down her money garment. Ó wá sí aṣọ aṣẹ́wó wọ̀. And she put on that of an Ó lọ harlot. dúró sẹ́gbẹ̀ẹ́ títì. She stood by the roadside. Ó fi ọ̀pẹ aṣẹ́wó títì ti wà tipẹ́tipẹ́. This means that people standing on the roadside has Ó fi ọ̀pẹ àwọn aṣẹ́wó ẹ̀gbẹ́ títì ó ti wà nígbàdùn tipẹ́tipẹ́. it has been hung for a long Gbogbo time. àwọn ẹgbẹ́ tó ń ṣe rọ́ọ̀tù àwọn ẹgbẹ́ tó ń ṣàṣẹ́wó táwà lẹ́gbẹ̀ẹ́ títì kí ó ti wà tipẹ́tipẹ́. It has been in practice for long. Àwọn ènìyàn wá dúró sẹ́gbẹ̀ẹ́ títì. Then she stood by the wayside. Wọ́n ṣe dúró sẹ́gbẹ̀ẹ́ títì. And she was there. Bàbá ọkọ rẹ̀ ń jáde lọ. The father-in-law was going. Bàbá yìí náà. This
man has Bàbá yìí náà. this Bàbá yìí náà. the man has Bàbá. the father. Ṣé ẹgbẹ́ wàhálà ti dé pàdé ọ? There is problem in the world. Bàbá fọ́mọ rẹ̀ sùn. Father is having intimacy with their daughter. Bàbá fọ́mọ rẹ̀ sùn. Fathers are committing. Ọkùnrin àtọkùnrin bára wọn sùn. There is gay practice. Obìnrin àtọkùnrin bára wọn sùn. There is lesbianism. Àwọn tó dẹ̀ iṣẹ́ wọn dẹ̀ tún ṣọlá nínú ẹ̀ta. Those that are doing it, they are glorifying them. Ọkùnrin dáadáa lọ́kùnrin. Wọ́n ní àpò ara lójú àpò ara ọkùnrin. So ó láti máa ṣe bí kí ló ń ṣe tà. Bí kí ni tà? Bí obìnrin. Iṣẹ́ ìta sọ ni pé adániwáyé tó dá lọ́kùnrin yẹn. Ó sì dá. Hallelujah somebody. Wọ́n dá. Hallelujah somebody. Hallelujah. Bàbá bá rí. And the father saw her. Bàbá ìyàwó rí ìyàwó ọmọ ẹ̀. The father-in-law saw the daughter-in-law. Ṣùgbọ́n kò mọ̀ pé ìyàwó ọmọ òun ni. But he didn't know it was his Ó daughter-in-law. fi pe panṣágà. He took her for an harlot. Ó fi pe ẹnìkan tó rí lẹ́gbẹ̀ẹ́ kan tó kàn lè tẹ̀ lára ẹ̀ tó kàn lè lọ. He took her for somebody that he could just sit and go. Ayé bọ́ọ̀sì mi tẹ̀lé tó bàjẹ́ chip alọ̀ ló bá sùn láyé rẹ̀ fi ta. Like some boys whose life are rain outside is because of. Ṣé ẹ mọ̀ pé ọmọ tí ò ju 18 years lọ ó ń bá ìyá 50 ọjọ́ ní nǹkan papọ̀. Young boys that have intimacy with people older than their mothers. A rí ọmọ 18 years tọ́wọ́ àti bàbá 70 tí wọ́n jọ ń nọra wọn. Small girls that are dating their forefathers. Ṣé fọ́fàdà ni? Forefather wọn ni ló ti kọjá grandfather. Èmi ò ń jà àwọn iṣẹ́ ní ẹ̀gbọ́. Ń jà àwọn ẹja alúmọ̀ máa bọ́. Mo lè dá lọ, bá fẹ́ bóbìnrin sùn. Ọ̀dọ́ ni ọ̀rẹ́ tí mo sọ ìgbà ẹni tí bá fẹ́ bóbìnrin sùn. Mo lè bá àwọn youth àwọn tí máa bóbìnrin sùn. Àwọn ìyá ilé tán ti bímọ dáadáa. Irú wọn yẹn ṣe bá sùn. Tí èèyàn bá rú wọn yẹn sùn, wọn lè lóyún mọ́yàn lọ́wọ́. Ìgbà wo ló pọ̀ tó fọ̀? Ìgbà wo ló wọ́bẹ̀ tó jáde? Tó bá dá sílẹ̀ gan kò lè ṣe kankan. Ẹgbọ́n kí láyé rẹ̀ ń ṣe bọ̀dá? Táyé rẹ̀ ta ni? Ayé rẹ̀ ò ta o. Táyé rẹ̀ ti jóná. Táyé rẹ̀ ti jóná. Ọlọ́ wọlé bá obìnrin yẹn lọ́ta. Then he went in unto her. Ó fẹ́ bá obìnrin yẹn lájọṣepọ̀. Wanted to have Ìyẹn ìyàwó ọmọ ẹ̀. that his daughter-in-law. Ìyẹn wá ní ẹ̀ka ẹ̀ lè bá mi lájọṣepọ̀ lọ́fẹ̀ẹ́. Then the woman placed him on a condition. Bẹ́ẹ̀ bá fẹ́ bá mi ní nǹkan papọ̀. That if he must have anything to put down. Òkìlẹ̀ máa fún mi. What will you put down? Ó ní máa wọlé màá rán mi ewúrẹ́ sí ẹ. He promised to send a kid goat. Ìyẹn ni ìgbà tí ìbá wọn gbé gbónú. Nígbà tí ìgbé mú gẹ̀dẹ̀ ní ọjọ́. Ẹ rán mi ewúrẹ́ sí mi kẹ́ ẹ jẹ́ lọ kẹ́ ẹ máa lọ. Ẹni tó bá rò pé òun bóbìnrin kan lájọṣepọ̀ àbí òun bọ́kùnrin kan ní nǹkan pọ̀ òun jẹ́ lọ láàrin owó lọ́wọ́ ẹ̀ òun ti lọ fún ayé rẹ̀ máa padà ta. O lè bá èèyàn sùn lọ́fẹ̀ẹ́ kó o sọ kó o lọ fún yìí. Ẹni tí wàá ti ẹjọ́ ní nǹkan pọ̀ tó wàá ti ẹjọ́ ní fún ọ̀pápọ̀ tó ò rí mọ́ ayé rẹ̀ ti wà ní ayé rẹ̀. There is a transfer of soul tie. Ẹni tẹ́ ẹ̀ẹ́dì ní ìtọ́jú fọ́ọ̀kì ẹ̀sìn tó ìfẹ́ tó pàdé wẹ́ẹ̀bì yìí tẹ́yìn àti ẹ̀tọ́ ìta ìlò. Ẹ̀kan tẹ̀ ń sílẹ̀ pẹ̀lú wọlé tó. Kẹ̀tọ́ wá pàdé wẹ́ẹ̀bì yìí. Ayé ẹni yẹn ẹ bá àlọ́ 100 years láyé ẹ máa dáyé ẹ̀ káàkiri. Ìyẹn máa sọ fún bẹ́ẹ̀. Told him that Lè rán mi ewúrẹ́ sí mi o. you cannot send a kid goat. N tó wà lọ́wọ́ yín ni kẹ́ ẹ fún mi. Give me what is in your hand. Kí ló wà lọ́wọ́ mi? Then he has. What is it that is Ọ̀pá yín, your staff, èdìdí yín, your bracelet, àti ògo yín. and your sickness? Ẹ fún mi. Give them to me. Torí kó dẹ̀ fẹ́ ní ìbálòpọ̀. And because he was desperate to Ó have sì kó bu sexual ayé ẹ̀ lẹ̀. then he put down the glory of Ó kọ́pa ẹ̀ lẹ̀. he put down the Ó staff. dẹ̀ kó gbogbo tó nílẹ̀. He handed over all that he was having. Ó dẹ̀ bá ní nǹkan pọ̀. And he had the intimacy.
Eléyìí ló máa mú àkórí wàásù kò fẹ́ gbọ́lẹ̀ lórí jáde ní ọ̀sán yìí. This is where the topic will be coming up. Kí ni àkórí tí a fi rán mi sí gbogbo ènìyàn? What is the sermon topic? Àkórí wàásù ẹgbẹ́ náà sálẹ̀ ìsí ọ̀sán yìí sọ wípé It says that Júdà nínú ìgbèkùn ìfẹ́kúfẹ̀ẹ́. Judah in the bondage of love. Júdà nínú ìgbèkùn ìfẹ́kúfẹ̀ẹ́. Judah in the bondage of love. Júdà nínú ìgbèkùn ìfẹ́kúfẹ̀ẹ́. Judah in the bondage of love. Àìmáyé ọ̀pọ̀lọpọ̀ ló wà ní ìgbèkùn ìfẹ́kúfẹ̀ẹ́ láì sà. So many people are in the bondage of love. Ẹ̀wọ̀n táyé tà lónìí sà. Look at what the world has become. Ẹ̀wọ̀n sí ọ̀dọ́, ẹ̀wọ̀n táyé àwọn ọ̀dọ́ tà lónìí Look sà. at what has become of the life of youth. Àìmáyé ọmọbìnrin ní ìgbèkùn ìfẹ́kúfẹ̀ẹ́ ti fa òkú ẹ̀jẹ̀ kó tó So báyìí. many young girls' lives have been ruined with this Yahoo tó ń tọ́jú ọmọdé yẹn, ìjà rẹ̀ rẹ̀ kó wà skul. Ọ̀dọ́ Yahoo ló wà fún oṣù mẹ́ta. Yahoo gbọ́ for 3 months. Ṣé ọ̀rọ̀ pé ọmọdé yẹn sà níbo ni mo yẹ kó wà? Ẹ dáhùn náà. Where does Ẹ sọ̀rọ̀ náà. the lady is? Ọ̀dọ́ ta ló wà? Ibo ni bẹ̀rẹ̀ náà sà? Mẹ́gbọ́n sà? Ṣé kìí ṣe léwe ni? Oṣù mẹ́rin ló kú àmẹ́ta. Ó wà bẹ́ẹ̀ lóṣù mẹ́ta. She was there for 3 months. Ìyẹn bẹ̀rẹ̀ láti oṣù mẹ́ta kò ní fọwọ́ kàn. Àbí ṣé máa fọwọ́ kàn? Did the God have anything with that? Ẹ sọ̀rọ̀ náà ṣé máa fọwọ́ kàn? Really? Mẹ́gbọ́, a máa kọ́ ọmọdé ṣe Yahoo. Ó dẹ̀ tó náà ní oṣù mẹ́ta. And for 3 months, she was Ẹ missing. máa wà wọ́n gáàsì yẹn. Ẹni tó bá jẹ́ ìwà ìfún wọn, wọn àní ṣe é ṣekúṣe o. Those boys, they don't deal with their wives the way they handle Wọ́n pa àwọn ìṣẹ́ ní sáré wá. side kick. Ẹ́ Side kick. sáìkì lẹ̀ pé Side kick. sáìkì. Kick. Yes. Sáìkì. That's what it is. Lọ́nà máa ń tó wọn nìyẹn. Ọmọ ẹnu ọ̀gá mo ti gbọ́. Mo ń gbọ́ ọ̀gá sọ̀rọ̀ ní last week. Mo ní ìyàwó rẹ̀, ó mà yẹ kó o ti fún yàn, ó mà ti yẹ kó o má lè onídàájú ṣáwọn sáré wá. Bàbá pé sáré wá ni mo lè fún sáré wá lóyún. Mo wá bí mo ní àwọn owó tún ní sáré wá. Dàdí àwọn yẹn kọ́ di màtíríà, àwọn yẹn kan ra ìrànwá lẹ́tọ̀ọ̀ kan tábà kan wà bẹ́ẹ̀ yẹn kan. Ní a jẹ lára wọn bẹ́ẹ̀. Ó sì lè jẹ lára ẹ̀rù, ó lè jẹ lára ní obìnrin yẹn náà bẹ́ẹ̀ fún bí oṣù mélòó kan jà tí ò ní fẹ́. Tó bá ti gbé jẹjẹ lára ẹ̀tọ́ tó jẹ ó pàdé ẹ̀tàn. When they are done with them, Á máa rà kan fún dáadáa. they will be spoiling them with gifts. Àbí òṣì máa rà kan fún níta. Ọba ò lè ọ́dà fún oúnjẹ láti láìsẹ̀ kan bá gbé kinní wá. Wọ́n bá gbé kí náà ti ń pè é. iPhone 5. Àbẹ̀ 400. Wọ́n bá gbé wá. Tọ́wọ́ bá gbé wá tán. Tó jẹ́ tán. Nígbà tó lè fi jẹ yẹn tó yá. Ìṣetọ́kọ tó bá fẹ́ sílé gan ò ní ṣe nígbà tó bá padà délé náà máa ṣe kí ni sà. Roughly handled. Àkòrí wàásù tó gbọ́ ní ọ̀sán ìsọ wípé. The sermon topic you are listening to this afternoon. Júdà nínú ìgbèkùn ìfẹ́kùfẹ́. Judah in the bondage of love. Àìmọye ọmọ ọlọ́kọ̀ ló ti ṣubú sínú ìgbèkùn ìfẹ́kùfẹ́ o. So many glorious children have Àìmọye àwọn pápọ̀ bàbá àìmọye àwọn tó lànà sí ní ìgbèkùn kí ní ìdìbàjẹ́ wọn jẹ sà. So many anointed men have fallen into this bondage. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ń wọ ọdún lónìí bá a ṣàtúwà lórí ẹ̀ ṣàtúwà ọ̀gbàgbà. Ìdí ṣàtúwà òṣèlú àti pé ìgbèkùn tájẹ́ rẹ̀ wà ìgbèkùn bíi mẹ́sàn-án ni kì í ṣègbèkùn yọkan. So many people's prayers are not being answered in the church because they are inside traps. Ẹlòmíì bẹ́ẹ̀ ká pẹ́ wọ́n wá ìṣọ́ tó kó sáyé ẹ̀. Some that we are praying that God should release them. Ó láyé rẹ̀ dẹ́wọ̀ amúgbèkùn obìnrin mẹ́sàn-án. Their life is in the Lórí obìnrin tóun nìkan bá sùn kó tó di fún báyàwó ojú ẹ̀sùn nígbà tó sì wà ní òpè kí lè ti pè sà. Ẹ̀dá ọ̀nà òpè kí ni sà. Ìgbà tó sọ àpò wọ́n sọ mélòó sà. Mẹ́sàn-án. because they
had affairs with so numerous women. Ìgbà tó yá ló bọ́ nìgbè. Then later they gave their life to Christ. Àbí bẹ́ẹ̀ kan ló ṣe sà. Ó ti ṣe kí ni sà? Ó ti bọ́ nìgbè. Ara lọ pé bí ó ti pé bí ẹgbẹ́ bá ti wà nínú Kristi, ó wà àti ọkùnrin ni sà. All things are passed Ó away. bá sùn lójú àlẹ́ yóò mọ rìlíìsì látòjú oúnjẹ ojú ayé. Torí pé àwọn tó ń bẹ lágbo ààrẹ, àwọn tó ń jọ ń sìn nǹkan papọ̀, àwọn tó ń gbénú ayé ẹ̀ wọ́n tó mẹ́sàn-án. Lígíọ́nì ni wọ́n. They are legions. Àìmáyé pọ̀fẹ́sọ̀, àìmáyé dọ́kítọ̀, àìmáyé tíjà, fẹ́ẹ̀fẹ́ inú ìgbèkùn kìíní, inú ìgbèkùn bẹ́ẹ̀ pẹ̀lú wa, ayé ti bàjẹ́ já. Life has been destroyed. Obìnrin sùn. Women are having intercourse with women. Ọkùnrin sùn. Men are doing likewise. Ìyá dẹ̀ fún ọmọ bíbí inú ẹ̀, wọ́n sì bá ọdún inú ẹ̀ lẹ́kọ̀ọ́ pọ̀. Mother is having an intimacy with their own children. Ìyá tó bí ọmọkùnrin rẹ̀ gẹ́gẹ́ ó sì ń bá sùn. Mother having incest with their son. Kí lẹ mọ̀ tó fà sá? What has caused this? Ìpèkùn ìfẹ́kùfẹ́. The bondage of love. Ọ̀rọ̀ ilé má ti yí ọ. You may not understand yet. Ó ti ẹ̀rẹ̀ nípò kan ìwọ. You may be thinking you are exempted. Àmọ́ gbà tí bá máa fi parí ẹ̀ sá. At the conclusion of the sermon, Àwa tó kàn lápò ń bí ní ọ̀sán yìí. majority of us here will be affected. Jẹ́ kí n lè sọ ọ̀rọ̀ ìṣíníyì àkọ́kọ́. The first word of enlightenment. Jẹ́ kí n lọ sọ ọ̀rọ̀ ìṣíníyì àkọ́kọ́. The first word of enlightenment. Ọ̀rọ̀ ìṣíníyì àkọ́kọ́ lè láì sà. Ẹni tó torí ohun tó fẹ́ sọ ohun tó nínú. Anyone who, because of what they desire, throw away what they had. Ẹni tó torí ohun tó fẹ́ sọ ohun tó nínú. Anyone who throw away what they had because of what they are desiring. Yóò padà nílò ohun tó ní tó sọnù. They will eventually be in need of what they have thrown away. Nítorí ohun tó fẹ́. Because of what they need. Mọ̀ pé Notice that ohun tá a fẹ́ kò ṣe pàtàkì bí ohun tá a ní. what we need is not as important as what we are having. Má sọ ohun tó nínú nítorí ohun tó fẹ́. Do not throw away what you are having because of what you want. Jẹ́ tuntun sọ lẹ́ẹ̀kan sí. Ẹni tó torí ohun tó fẹ́ sọ ohun tó nínú. Anyone who threw away what they had because of what they wanted Yóò padà nílò ohun tó ní tó sọnù nítorí ohun tó fẹ́. will still be in need of that what they need, what they had that they have thrown away. Mọ̀ pé Notice that ohun tá a fẹ́ kò ṣe pàtàkì bí ohun tá a ní. what we are desiring is not as important as that we are having. Má sọ ohun tó nínú nítorí ohun tó fẹ́. Do not throw away what you have because of what you need. Gbẹ̀dú sọ lẹ́ẹ̀kan síta. Ẹni tó torí ohun tó fẹ́ sọ ohun tó nínú. Anyone that threw away what they had because of what they want Yóò padà nílò ohun tó ní tó sọnù will eventually be in need of what they have thrown away nítorí ohun tó fẹ́. because of what they want. Mọ̀ pé Notice that ohun tá a fẹ́ kò ṣe pàtàkì bí ohun tá a ní. what we need is not as important as what we have. Má sọ ohun tó nínú nítorí ohun tó fẹ́. Do not throw away what you are having because of what you need. Jẹ́ kí n sọ lẹ́ẹ̀kan tuntun tó bẹ̀ yìí torí ẹni tó fẹ́ kọ́ dáadáa. Ẹni tó torí ohun tó fẹ́ sọ ohun tó nínú. Anyone that threw away what they had because of what they want Yóò padà nílò ohun tó ní tó sọnù. will eventually be in need of what they have lost Nítorí ohun tá a fẹ́. because of what they Má want. pé Notice that ohun tá a fẹ́ kò ṣe pàtàkì bí ohun tá a ní. what we want is not as important as what we Má have. sọ ohun tó nínú nítorí ohun tó fẹ́. Do not throw away what you have because of what you want. Ẹ jẹ́ sọ ilé ìdáadáa sà. Listen carefully. Ẹ jẹ́ sọ ilé ìdáadáa mà. Listen carefully. Ẹni tó torí ohun tó fẹ́ sọ tó ní ìlú ọ̀pàlà nínú ohun tó sọ nìyẹn o. Anyone that because of what they want throw away what they had, they will eventually be in need of Ṣé ẹ what they mọ̀ pé want. ọmọ tẹ̀lé ìtòrí pé ó fẹ́ iṣẹ́ ló ti sáré ẹ̀fọ́ gàrí láti bá ní ìsìn papọ̀? Some ladies, because they are desperate to have a job, they gave themselves to divorce. Ṣé ẹ mọ̀ pé torí pé ọmọ mi fẹ́ páàkì ló fi jáde lẹ́kọ̀ọ́ àbọ̀ òun ní ìsọ̀kan ní ọ́fíìsì jà? Some students allow their lecturer to have an affair with them because they want to pass. Torí pé ẹlòmíì ó ní ìdí àtúntò tó fẹ́ owó ó lè máa di ara ẹ̀ fún ọkùnrin láti bá ní ìkan papọ̀ sà. Some, because they are desperately in need of financial help, they will give themselves. Kò yẹ kó torí tó fẹ́ kó sọ tó nínú sà. You are not supposed, because of what you want, to throw away what you have. Ìjọ dẹ̀gbẹ́ ọ̀tọ̀ fẹ́ kò ṣe pàtàkì bí tó ní o. Know that what you need is not as important as what you are having. My God, ọ̀tọ̀ fẹ́ kà kò ṣe pàtàkì bí tó ní sà. What you need is not
as important as what you are having. Torí pé o fẹ́ ní sẹ́ẹ̀sì, torí pé o fẹ́ ní ìbálòpọ̀, torí pé ara rẹ̀ ti fún, o fẹ́ débẹ̀, ẹ̀yìn yẹn lè sọ pé kò ní dáa fún ẹ. Because you are desperately in urge of sexual intercourse. Somebody told you to cut yourself. Sọ pé mi ni bàbá ẹ̀. That you should say it's your father. Àgbẹ̀ àgbo kò ní dà fún mi, kò ní ṣe fún mi. Wọ́n kúkú tó bá sọ pé kí n máa sọ ní mo sọ, orí òun burú, ayé òun ta, tòun bàjẹ́, òun ò ní ṣe oríire, òun ò ní ṣe bá, òun ò ní ṣàwọ̀. Àdókòó ọlọ́pọ̀ ìwọ ìjọba bẹ́ẹ̀ bá kù, ìjọba tó bá fẹ́ lómi sùn, kọ́ ní òun bàjẹ́, kó òun rìn lọ. Torí kí ni sà? Ẹ sọ̀rọ̀ náà, torí kí ni sà? Torí tó fẹ́ ni o. Because of what they desire. Ó jẹ́ náà torí tó fẹ́ kó sọ́sọ́ nínú sà. You know, because of what you are desiring, throw away what you Ó have. ń bọ̀ ní ṣe pàtàkì tó nǹkan tó fẹ́ lọ. What you have is much more important than what Why do you sold what you have not what you need? Stupid grammar ní èdè yìí sà. Àwọn àkàrà pé use what you have to get what you need. It is not everything you have that you can use to get what you need at times. Why must you use what you have to get what you need? If what you need is not able to stop to feel what you have, why will you have it again? If I'm talking to a living soul, you shout hallelujah. Ọlọ́run náà ní fún ọmọbìnrin kan ní 2016 lórí òkè. the Lord used this for a woman. Not a woman, a lady. A lady, years back. Ní 2016. Bó ṣe wọ́n ju èso bá wá. He came Àjọ ń pray. while they were praying. Ó pàṣẹ kò ríṣẹ́ gbogbo kan nítumọ̀ náà ayé ẹ̀. Things were not moving well for her. Mo ṣe ń pray fún. Olúwa sọ pé ó tó lè mú káyé rẹ̀ nítumọ̀, ògbó tó lè mú káyé rẹ̀ nítumọ̀, tó lè mú kọ́nà lọ́dọ̀ láyé, ó ti tà fún èèyàn. That the glory that you should have used to make it in life, you have sold it out. Ẹni tó tà fún òtún wá tán ní tó fẹ́. And the person that she gave it to didn't even give her what she desired. Mo rí àǹtí. Fàjẹ́ ta ògbó ní fún nítorí ó tẹ fẹ́. Whom have you sold your glory to because of what you needed? Kí ni mi ìta àkọ́kọ́ fẹ́ nìkan? Said you have not sold anything. Mo ní nǹkan kan ṣẹlẹ̀. Ó ní ẹ̀sà, ó ní òótọ́ ni, ó ní òun wá ṣẹlẹ̀ sí kọ́ńpìnì kan ni. I was in search of a job. Àwọn táwọn tẹ̀ lọ, àwọn lítì táwọn wá ṣẹlẹ̀ àwọn tó ní mẹ́sàn-án. Dọ́kọ̀ wá ẹni tó lè ṣe àtọ́ pé bóun ṣe rí òun ẹ̀ ọmọbìnrin yóò fáìn fún wa òkè. Ìlú mẹ́rin mẹ́sàn-án ìwọ nìkan máa fún iṣẹ́. But mo láti gba ẹ̀sùn báyìí. The owner of the company gave her a condition before she can get the job. Kò sẹ́yìn pẹ̀lú ìwọ̀n ìsinsìn náà máa bá ẹ̀sùn ìsinsìn. Kíákíá báyìí. At that immediate. Tí má tẹ̀sí bá ẹ̀sùn tán. Immediately after the heart, Máa fún iṣẹ́. she will be given the job. Kí wọ́n sọ fún ọ pé àìsà, ẹ má ṣe bẹ́ẹ̀ sá, ní tí ìmọ̀kùnrin, àwọn àìmọ̀kùnrin yẹn gẹ́gẹ́ ló jẹ́ sí láìpẹ́. Tí ìwọ́jẹ́ ìbá ẹ̀sùn. Ṣé bó fẹ́ ṣẹ́ ni? Tó fẹ́ ṣẹ́. Ó lóun fẹ́ ṣẹ́ ní ẹ́. Wọ́n fẹ́ ṣẹ́ yá. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ ní ọ́fíìsì ẹ̀ bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn dẹ̀ ṣe. Ó ní bọ̀ tí, láti, nítorí àṣọ nǹkan lórí ilé iṣẹ́. Ìgbẹ́ tóun débẹ̀ níjọ́ kejì pé kóun dẹ̀ lọ bẹ̀rẹ̀ iṣẹ́ náà ní lóní ẹjọ́ ọ̀gá tó ní iléeṣẹ́ ọ̀gá wò kí ẹni tó ń ṣe tàbí àwọn kọ́ lóní iléeṣẹ́ o wọ́n yìí bá ìjẹ́ láti ta ní ọ. mo ní bá sọ pé ẹni tó bẹ̀ẹ̀ sí yẹn. That the man that had ẹni yẹn wà ní secret talk náà. belongs to a secret cult. wọ́n dẹ̀ ní fọ́mú ìbálẹ̀ ọmọbìnrin wa. He was told to bring virginity. mi gbọ́ ṣé gbèsè yìí. Kí ni mo ní pápá ní kó mú wáṣà? Ìbálẹ̀ ọmọbìnrin. Náà ṣé ẹ̀rọ pé kí ọmọbìnrin yẹn fẹ́ sà? What was the lady? Wọ́n sọ̀rọ̀ náà kí ló fẹ́? Ẹ sọ̀rọ̀ náà wá. Kí ló fẹ́? Ẹ́ ó fẹ́ ṣe. Ẹ́ kí ló fẹ́? Kí ló ní?
ṣáà pé ó ní nǹkan kan ṣùgbọ́n torí tó fẹ́ yẹn ó torí nǹkan tó fẹ́ ó sọ tó nínú. ẹlòmíì sẹ́rí tí ìtàdú ọ̀kà lórí rẹ̀ ìgbà tó fẹ́ nǹkan ìgbà tó ní ìdí nǹkan tó ní ìgbà ẹ̀wọ̀ giving away what they had. ẹ ti ẹ̀sìn ìgbàna kẹ́ẹ̀tì ẹ̀sìn fún mi ní kẹ́ẹ̀ máa fún mi ná kò sí pàtí mi lè ní mi ibi ẹ̀sìn mi lè lọ́rọ̀ máa fi ṣùgbọ́n ẹ̀wọ̀ tí mo ní sí òtí ìmáta tó bá tó táìm mọ̀ pé ti bá ṣiṣẹ́ kárakára bí bá tún tẹ̀síwájú máa ṣe kí nígbà máa ní mi tí ó ti wá ní mi láti báyìí. Have you had another one? Wọ́n tẹ́ gbogbo sọ nínú ọdún sọ́nù. Bí a gbọ́dọ̀ kó ti sọ nǹkan nù. Ṣé o kó ti sọ nǹkan nù ṣá? Àwọn yóò ṣe mí ṣá. Ṣé o kó ti sọ nǹkan nù ṣá? Ṣé o kó ti sọ nǹkan nù? Ọgbọ́n sọ́nù. Ọgbọ́n onítò sọ̀nù nítorí tó fẹ́. Pé ẹni bá torí nǹkan tó fẹ́ sọ̀nù tó nílò yóò padà ní ìdíjí níyẹn. Mo sún fẹ́ pé mo ń bẹ̀ ẹ̀yin ọ̀dọ́kùnrin tẹ̀wá ń bẹ̀ sọ̀rọ̀. Ẹ̀yin síta yìí jẹ́ ẹ̀sẹ̀ ìwà tí tẹ̀ nìyẹn. Wọ́n máa ń gbọ́dọ̀ ìpàdé fún ẹ̀jẹ̀ ẹni ọ̀gá ẹ̀jẹ̀ òun máa tẹ̀ tiẹ̀. Lókùn mẹ́fẹ́ òun fẹ́ máa fẹ́ tó o bá lọ máa fẹ́ tí o bá fẹ́ kọ́. A máa rí dókítà tó bá wọn sáàpù sùn. Àìmọye staff nínú ọmọ ìjẹ̀lá àwọn akọ́ṣẹ́ ni ọdún mẹ́rin wá fi kọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀gá sọ pé tó bá mọ̀ kó fẹ́ fi iṣẹ́ rẹ̀ dáadáa tó fẹ́ mọṣẹ́ ìyá ìtẹ̀ ìtàpìtì mọ̀ kí lè tẹ́ kárídè fẹ́ wà kárídè sọ́rọ̀ ọ̀rọ̀ yẹn pọ̀ jù ó máa ń ṣẹlẹ̀ dáadáa rí àbí ò ṣẹlẹ̀ ní tó fẹ́ mọṣẹ́ ó fẹ́ kí n fi àwọn kinní kan hẹ́n àwọn kankan wà dé pé nínú iṣẹ́ tó bá súnmọ́ dọ́kọ̀ òní mọ̀ but tí bá ti tiẹ̀ lórí tàbí bá ti tiẹ̀ máa ṣe kí níta ìgbàdùn yóò yà máa ṣá bá ń pẹ́ ṣá láti wọ́n ti ṣá gbogbo ayé ìjọba wa lọ́kọ̀ ẹni bá fẹ́ nu wọn lọ́kọ̀ ó ti ṣìyàwó fẹ́. Ìyàwó àṣẹṣẹṣẹ lórí ẹ̀, àṣẹrì òní ṣe kí ní ta. The man will try effortlessly. Kò ní mọ̀ ọ̀gá jáde. There no fruit. Mo ní o máa torí tó fẹ́ sọ tó nínú. Not because of what you need, throw away what you have. Ó tó ní ṣe pàtàkì ju tó fẹ́ lọ. What you have is much more important than what you have. have. Ó tó ní ó ṣe pàtàkì ju tó fẹ́ lọ. What you are having is more important than what you need. Torí kò ní ìdíwọ́ ọ̀tọ̀ pẹ́pẹ́. Ẹ wo ìjọba ní ṣe kó máa ṣiṣẹ́ lọ́dọ̀ mi. Because you need money, then you are being told that Allah. Ó dẹ̀ nu fájú ọmọ ẹ̀ ṣiṣẹ́. And you forget yourself to work under somebody. Wo lọ máa jẹ́ lọ́rọ̀ yàrá pẹ́já, èmi àti wọ́n ti sọ̀rọ̀. Mọ́ mi owó iṣẹ́ wá pọ̀ ìwọ níjà àti ìwọ lọ máa ṣiṣẹ́ bẹ̀. Just be working there. Gbogbo tẹ́ẹ̀kẹ́ fún ìmìlẹ̀ máa tẹ̀lé ẹlú lówé bá ṣe rí, ẹlú ṣíbẹ̀ bá ṣe rí ọmọ yìí ni. Ọmọ ta ló pèsà? Ẹ sọ̀rọ̀ náà nítorí kí ni ìta. Ìwé Genesis 25, 29 to 34, Genesis 27, 33 to 36, Hebrews chapter 12, 15 to 16 to 17. Ẹjá kẹyọ kan mẹ́lẹ̀ta ọjọ́ ti lọ. Jákọ́bù ṣe àsáró. Jákọ́bù ṣe àsáró. Ìsọ̀ tinú gbẹ̀gbẹ́. Ìsọ̀ tinú gbẹ̀gbẹ́. Ọ̀rẹ́. Ìsọ̀ lọ́mú Jákọ́bù pé. Ẹ̀mí bí ọ. Ìtọ́fẹ́ nìyẹn náà bó. Jákọ́bù ìsọ̀ lẹ̀ torí ìtọ́fẹ́. It's not because of what he needed. Torí ìtọ́fẹ́. Because of what he needed. Ọ̀dẹ̀ sọ̀n tó nínú. Threw away what he had. Yọ̀pọ̀ ìyẹn náà, yọ̀kẹ̀ ìyẹn náà, how old are you? Bí wọ́n tó bá tó bá ẹ̀kọ́ bá tó bá fẹ́ wọ́n láti máa ṣí ẹ láṣọ́gùn. Ìgbé rapist ní ìgbòho sí, ó ti pọ̀. Rape cases is not so rampant.
ní ìṣòkìlẹ̀ fún. Torí bọ́ rẹ̀ mi. Ìyẹ́. Dọ́kọ̀ sọ pé. Náà ṣe ìgbò fẹ́ nìyà àbí ṣe bó fẹ́ àtàrò. Ṣe bó fẹ́ àtàrò àbí. Ìtò ní láyé rẹ̀. Ìtò wà láyé rẹ̀ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ tó jáyé ìṣẹ̀ gẹ̀gẹ̀. Ṣé kí ni ìzà? Kí ló ní kó ṣe? Nígbọ́, ó tà fóun. Kó fi gbàtàrò. Torí pé ìṣọ̀tẹ̀ ní ìyàtàrò yẹn, ó ní ìdí ẹ̀. Because Esau was so desperate. Ó ní ìdí ẹ̀ ọjẹ́. Was so desperate in need of that. Ó dẹ̀ mú ogún òbí ẹ̀ tó ní ogún òbí tó ní yẹn. Ó dẹ̀ ṣe kí ni bọ̀dá. Then he sold his birthright to his brother. Torí kí ẹ máa wo ibi tó mọ̀bìnrin ní ìgbọ̀dé. Look at how foolish some ladies are. Ọkùnrin sọ pé tó bá fẹ́ kó òun fẹ́. A guy tells you that if you want him to marry you. Láti ọkùnrin tó bá òun fẹ́ kí n fẹ́, tó bá fẹ́ kó fẹ́ kí n ṣòtú lọ kí n bẹ́ sùn. I must have an intercourse with you. Báwo ni wọ́n kó lọ́ọ̀kù nígbà tí mo sùn mẹ́? Mo mọ̀ pé láti nígbà tá a bá súnmọ́ ara wa tá a bá ní nǹkan pọ̀ ní lọ́ọ̀kù wa a máa ṣe kí ni sà? Lọ́ọ̀kù wọn a máa ṣe kí ni sà? Ó ní ká fún ìbí rẹ fún mi. Tell me your birthright. Nà torí pé ìtàn fẹ́ oúnjẹ. Because Esau was in need of food. A ní tó fẹ́ ò ṣe pàtàkì bí n tó níṣẹ́. What you need is not as important as what you are having. Tó ọgbọ́n ní ó ṣe pàtàkì bí n tó fẹ́ lọ. What you have is more important than what you need. Lọ́kà ìjókòó tó bá délé ọjọ́ ti lọ. Number 2. Second word of enlightenment. Ayé tó bá ṣe pàtàkì tàbí àgbèrè. Any life that is indulging in fornication or adultery. Kò ṣe. Ayé tó bá ṣe pàtàkì tàbí àgbèrè. Any life that indulges in fornication or adultery. Fi ayé rẹ̀. Put their life. Pẹ̀lú ògo rẹ̀. And their glory. Sínú ìgbèkùn. Into a bondage. Èyí tí ó bà ayé rẹ̀ jẹ́. That will eventually ruin their life. Nítorí ẹni tí ó bá ń ṣe àgbèrè. Because whosoever that practice all of Ó ṣe àgbèrè sí ara rẹ̀. is doing that to their body. Àti ọ̀pọ̀lọpọ̀ ara nínú ara rẹ̀. So many other bodies inside their body. Jẹ́ tuntun sọ lẹ́ẹ̀kejì sà. Ayé tó bá ń ṣe pàṣẹ tàbí àgbèrè. Any life that indulges in fornication and adultery. Fi ayé rẹ̀. Put his life. Pẹ̀lú ògo rẹ̀. And their glory. Sínú ìgbèkùn. Into a bondage. Èyí tí yóò bá ayé rẹ̀ jẹ́. Will eventually ruin their life. Nítorí because ẹni tó ń ṣe àgbèrè. Anyone indulging. Ṣé é sí ara rẹ̀. Does it to themselves. Àti ọ̀pọ̀lọpọ̀ ara nínú ara rẹ̀. Other bodies in their bodies. Jẹ́ tuntun sọ lẹ́ẹ̀kan sí nígbà tó gbẹ̀yìn. Ayé tó bá ń ṣe pàṣẹ tàbí àgbèrè. Any life indulging in fornication and Fi adultery. ayé rẹ̀. Put their life. Pẹ̀lú ògo rẹ̀. Their glory. Sínú ìgbèkùn. Into a bondage. Èyí tí ọba ayé rẹ̀ jẹ́. Eventually ruin it. Nítorí Because ẹni tó ń ṣe àgbèrè. anyone that is indulging. Ẹni tó ń ṣe àgbèrè. Ó ṣe é sí ara rẹ̀. To themselves. Àti sí ọ̀pọ̀lọpọ̀ ara nínú ara. Many other bodies in their body. Hallelujah somebody. Hey, down. Hallelujah somebody. Hallelujah. Ẹni tó bá ń ṣe àgbèrè tàbí máa ń ṣàgà. Anyone that is indulging in fornication and adultery. Ó fi ayé rẹ̀ àtọ̀kọ rẹ̀ sí ní ìgbèkùn níta. They are putting their lives into bondage. Ọmọbìnrin bá ó ti ṣàgbèrè rí sí, ó ti máa ń ṣàgà rí sí inú ìgbèkùn ló wà ó. If you have done that before, you are in a bondage. Ó ń ṣe lọ́wọ́lọ́wọ́ inú ìgbèkùn ló wà sá. You are in the practice at the moment. You are in a bondage. Ṣé rí ẹni tó bá ọmọkùnrin tó bá ń láìsí àgbèrè tàbí ìyá tó tọ́ ẹ̀ nípa ìṣẹ́gà, ayé rẹ̀ ló ń fi sínú ìgbèkùn sá. Anyone that is fond of adultery or fornication, they are putting their lives into bondage. Obìnrin mélòó ló ti bá sùn? How many women have you slept with? Ó mọ̀ pá tí iye obìnrin tó bá sùn ní iye ajé tó wà nù ayé. Don't you know that as many as they had, those are the lives they are carrying about? Ọkùnrin ẹ̀ ló kọrí àyà ẹ̀. How many men have slept with? Ọ̀pọ̀ iye ọkùnrin tó kọrí àyà ẹ̀ náà ní iye ọkùnrin tó wà nù ayé The ẹ̀. number of men that have had intercourse with you is the number of lives they are carrying about. Ọlọ́run lo èmi àti wòlíì kan fún arákùnrin kan ní Èkó ní ọdún kan. God used him and the other prophet for a man in Lagos. Ẹ wo mi ẹgbẹ́ olókè ọ̀dà. Ẹ fẹ́ kó kẹ́kọ̀ọ́ nù ẹ̀ ni. Bọ́ọ̀ ìpàdé tó wà fún yìí.
This young man in question kò láyé had no life. aṣọ ìyọ̀kọ́ ló máa wọ̀ káàkiri. He was always on his simple clothes, small clothes. Tí ò bá fọṣọ yẹn kó gbẹ kò ní wọ̀ mí. If he has not washed the clothes and it dries, he doesn't have any other one to wear. Wọ́n ní wọ́n gbàdúrà fún. Then they were praying for him. Wọ́n ní yẹn bá ti kó lọ́wọ́ lọ́wọ́ lọ pé girlfriend yẹn wà. And the prophet told him that he should go and call his girlfriend. Ẹ máa wò mí dáadáa ẹ̀kọ́ mi náà ló wá tó lọ pé girlfriend yẹn wà. That he should go and call his girlfriend. Ló wá pé girlfriend yẹn dé. Then she came. Sẹ́ni girlfriend yẹn nígbà tó pé girlfriend yẹn dé. And the lady came. Mo fẹ́ sá jáde. He said he wanted to run away. Girlfriend yẹn ó tó mi mẹ́ta. Ó ṣe fàkíà. He was so bulky. Àtúwárí iná girlfriend ọ̀hún náà. Ó rírí. He was so dirty. Bí ẹ bá jẹ máa jẹ nǹkan, ajẹ ìtó ṣe kí ni sà. Ó ti bẹ̀tà gbogbo ara. She was thinking. Nígbà tó dé. When she came. Lẹ́ni pàṣẹ èyí máa sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí. They presented her. Ẹgbẹ́ fọwọ́ bá wájú wa ní ọ. Ìyẹn náà rẹ̀ lè di ìtú àti ẹgbọ́n tí wà sí àwọn Sofia àti ìyẹn náà tí àárẹ̀ yìí wíṣìwíṣì. A máa bẹ̀rẹ̀ àdúrà. And they started to pray. Lọ́wọ́ ìdílé bá ti bá mú gẹ̀ẹ́gì. And the lady was caught up in deliverance. Lọ́rọ̀ ẹ̀ sí sọ̀rọ̀ jáde. She began to speak out. Ẹ̀mí inú ẹ̀ sọ̀rọ̀ jáde. The spirit in her began to Ó ní kò lè ní lárí. that it can never be okay for that man. Ó ní kò lè bẹ́tẹ́pẹ́. That it can never be the same Ó level. ní kò lè láṣeyọrí. That it can never have an accomplishment. Ìdí ni wípé This reason bí being that pọ́pà láti fóun ní ìkẹta pọ̀ lójoojúmọ́. as much as we see having intercourse, Ayé rẹ̀ ò lè dà. his life can never be Ó better. ní ẹ̀wọ̀ ọ́. That they should look at it. Ojú ara mẹ́ta òun ní bóun ṣe sọ̀rọ̀. That she had 3 different private parts. Ojú ara mẹ́ta ló ní. 3 different private parts. Ojú ara mẹ́ta náà fóun nínú ẹgbẹ́. That she was given that in their group. Ó ní ojú ara àkọ́kọ́. That the first private part Ojú ara màlúù. belongs to a cow. Ó ní ojú ara kejì. The second one Ojú ara ẹlẹ́dẹ̀. is for pig. Ó ní ojú ara kẹta. The third one Òun lójú ara obìnrin gẹ́gẹ́gẹ́gẹ́. was the main private part of the Ó woman. wá ní ìtọ́ máa ń sábà wọnú ẹ̀sùn dáadáa. That the one that usually goes in. Ó ní ìtọ́ máa ń wọnú ẹ̀sùn dáadáa. That the one that usually Èyí goes tó jẹ́ pípẹ́. one that Ojú bá pọ̀ mẹ́kọ́ máa tẹ̀ bẹ́ẹ̀. that is just every day. Wọ́n ní tó máa ti ń tẹ̀lé bẹ́ẹ̀ lòun òun máa rẹ́ni òun máa fi rẹ́ni. That anytime is just that. Nígbà tó òun bá rẹ̀ fún nígbà tó bá rẹ̀ fún òun bá sùn ẹ̀. When the things is enjoying that, Wọ́n máa fi rẹ́ni tó lórí dúró. they will be making mockery of him. Ẹyin ẹlẹgbẹ́ mi ẹ̀yẹ ó tún ti ṣe dáadáa ó tún ti ń gbó dáadáa. Pèrè tí ẹ tó ta lónìí tí ẹ tó kẹwàá yá. Ó ní ẹ̀ka. Ojú ara ẹlẹ́dẹ̀. That belongs to a pig. Òun ló máa ń gbádùn jù. That's what he enjoys. Ojú ara ẹlẹ́dẹ̀. That of the pig. Òun ló máa ń tẹ̀lé fún lójoojúmọ́. The one he gave to him. Tó nítorí òun ti dá máa jẹ̀bù. Because she has made a covenant. Pé ọkọ tó wọn fóun sílé gẹ́gẹ́gẹ́gẹ́. That the actual man that will marry her Nìkan ló máa mọ bí tó ara wà. will be the one that will get to the main part. Oríṣùgbọ́n ilé. But this very man, Òun dídì ìyẹn rẹ̀ òun ta yí ẹ̀. he stood against his life. Ó ní ẹ máa wò kò síbà tó pọ̀ fún tẹ́kì lóhùn nídà lóhùn. That there's no time that he called her that she does Ó not. ní òun dẹ̀ ti kó láìsí ẹ̀ dáadáa. And she saw that he was in love with her. Kì í tó wá sí omi ìṣẹ̀lẹ̀ tó máa ń bá sùn o. And not only her, Ọ̀rẹ́ òun bíi méjì ló tó ń bá sùn lẹ́yìn o. she's also into that practice with her other friends. Ó láwọn ọ̀rẹ́ òun méjèèjì yẹn náà. And the other 2 female friends Inú ẹgbẹ́ kan náà làwọn jọ wà. belong to the same group. Ẹni tó bá ń ṣàgbéyẹ̀ tàbí máa ń ṣàgbà. Anyone that is too fond of fornication and Ìyàwó ọdún ẹ̀sọ́ ní sẹ́wà àti ẹ̀jọ́ ní ásímẹ́ǹtì kò jẹ́ ilé òdòdó olóògbé lòmí sùn tà ayé ẹlòmí ti wà ní ayé ẹ̀. because you have disagreement with your wife in the house, you went out to another woman, you are in trouble of another bondage. Boyfriend yẹ ẹlòmí àwọn obìnrin aláwọ̀ ní ẹgbẹ́ lóhun lórí ọkùnrin àwọn bọ́ìsì máa ń ṣe kí ní sà. Some ladies claim that Ẹ̀sọ̀. that they are rushing them. A máa rọ̀ṣì ẹ̀ ó jẹ́ bí ṣé bí ọ̀tà dàbí Indomie. Ó jẹ́ bí Indomie a máa rọ̀ṣì ẹ̀. Iye ọkùnrin tó rọ̀ṣì ẹ̀ náà lè ayé ẹ̀ tó bàjẹ́.
As many guys are after her, they are destroying life. Ṣé ẹbí ọ̀n bèrè tán? Ọ̀ pàrọ̀ wọn mọ̀ kọ́ pàrọ̀. Ó ti ṣe pàjágà rí náà. Ó ti ṣàgbèrè rí. Ẹ máa ro ẹni tí ń I am a child of God. I have been born again, right from my mother's womb. I am holy. Ìwọ́n tó holy jẹ́ ìrọ́wẹ̀ méjèèjì lókè. Holy believer. Wọ́n bí ẹ̀ sínú gbàgbọ́, ìfà kó mọ́, tọkàntọkàn táratára ló fi mọ́, olódò ni ọ́. Ẹ wá rí bá àtẹ̀rẹ̀ àti pàṣẹ́gà nílẹ̀ náà wà yìí sà. You see that fornication and adultery in this generation. Kò tiẹ̀ wá lójú tì mọ́. Had no shame anymore. Àwọn ìyá kan tún ti àwọn ọmọ sínú àgbèrè. Even mothers are pushing their children into it. Wọ́n ti àwọn sínú pàṣẹ́gà. They are pushing their children into Ìyá mi ló ra aṣọ àgbèrè wọn aṣẹ́pàdé àfọ́mẹ́ ìná. Some mothers bought garments of harlotry for their daughters. Ọba wa gẹ́ẹ̀tì tí ò dé orí ibo lóra níta. They will buy for them a Gẹ́ẹ̀tì tí ò dún péńpé lọ. short Gẹ́ẹ̀tì tó máa mú gbogbo ìdí ọmọ tí ó ṣe kí ni sà. a revealing. Tọ́mọ yẹn bá wá rìn tó ńlá. Wá bí bó ṣe máa rìn fọ́ yìí. Tó bá fẹ́ rìn wájú èyí, bá fẹ́ rìn kọjá wájú èyí. Ọ̀húnbà, nígbà kọ́lọ̀ gbogbo bí gbogbo tí mo ń pẹ̀lú kó gbọ́ náà pẹ̀lú àyà èyí sì tó bá fẹ́ jáde láti máa bí ẹ̀ ṣe ń sẹ́ẹ̀tì àyà. Bó ṣe rìn. Òrùbá kan máa rìn bẹ́yìn. Òun láti mọ̀ bí ẹ̀ ṣe ń sún nǹkan wà ṣe kí ní sà. Ọ̀gbẹ́ ni sókè ní sókè tún. Wọ́n láti ní mọ́rin ní pè ní. Mọ́rin ní pè ní. Mọ́rin. Ajé ọmọ rẹ̀ ti jóná lójú rẹ̀ ní ẹ̀dẹ̀. Where the life of that child is being damaged. Nígbà tí ìjọ tó bá sí ní bọ̀dá kìíní yẹn kí ló máa ṣe fọ́mọ yẹn bọ̀dá? In your absence, God has told we have built her. Ẹ̀dá kí ló máa ní kó wá dà? Wá gba bisikíìtì. Àbíkọ wá wo blue boot. Wá gba blue boot. Tí è ta. Iye àgbèrè tó ṣe ló wà ní ayé ẹ̀sà. Number of adultery you have had is in your life. Kó tó decide láti marry, ọkùnrin mi ló méjì ẹ̀. Before you eventually got married, how many things? Ìgbà tó o ti wọlé ọkọ, ọyàn mélòó ni wà tí ẹ tó ti jọ kí ìṣàrà yìí. And since you have married, how many extramarital affairs have you? Ìjọ tí wà tọ́tọ̀ rẹ bẹ́ẹ̀ jà, ó ìwà àti ẹ̀sì ẹ̀ tàbí ara yín, ẹ̀kọ́ jọ wojú ara yín báyìí náà ní tá à ń sọ yìí rà. Ẹ̀mí àwọn wòlíì. Iná Olúwa bá ṣe kí ni bọ̀dá? Iná Olúwa sọ̀kalẹ̀. Ìdí kí wọ́n náà ẹjọ́ ẹ̀ náà kì í wọlé àwọn mẹ́ta láwọn náà wọ́n. But for like we are 10 or 15 minutes. Ó kàn mú ètò yẹn ó ṣe kí ni dà? Mẹ́gbọ́, ó jẹ díẹ̀ bẹ́ẹ̀. Ó jẹ ilé ọkọ ni mo wà, ilé ọkọ ni mo wà. Mo wà nílò ilé ọkọ mo wà nílò ìgbàdọ́wọ̀n tó ṣe. Máa lọ. I love you too. Go. I don't want to commit in the name of Jesus. Take the committee. May God say. Don't commit. Ìwé Kọ́ríńtì. Kọ́ríńtì kìíní. Orí kẹfà. Ẹsẹ̀kẹ́ tó kún sí ẹsẹ̀ òkú. 15 to 20. Ta ló sáré kà á? Ọjọ́ ti lọ. Tí ìbálẹ̀ ti kà fálọ̀ kà lé. Kọ́ríńtì kìíní orí kẹfà. Ẹsẹ̀kẹ́ ẹ̀dógún dé ẹsẹ̀ òkú. Òǹkọ́lẹ̀ kà.
Know ye not that your bodies are the members of Christ? Know ye not that your body are the members of Christ? Shall I then take the members of Christ and make them the members of an harlot? Shall I then take the body of Christ and make it the body of an harlot? God forbid. God forbid. What? What? Know ye not that he which is joined to an harlot is one body? We know ye that he who is done with harlot is done with one body. For two days it shall be one flesh. But he says, but he that is joined unto the Lord is one spirit. Flee fornication. Everything that a man dwells without the body, but he that committed fornication sin against his own body. His own body. What? What? Know ye not that your body is the temple of the Holy Spirit? Know ye not your body is the temple of the Holy Spirit. Which is in you. Which is in you. Which ye have of God. Number 3. Third word of enlightenment. Ọlọ́run lè fi ayé ènìyàn sílẹ̀ fún àwọn ọ̀tá láti mú gbogbo lọ sí ìgbèkùn. God may abandon the life of a man for that to the enemy to take it into bondage. Ọlọ́run lè fi ayé ènìyàn sílẹ̀ fún àwọn ọ̀tá láti mú gbogbo ènìyàn lọ sínú The ìgbèkùn. Lord can abandon a man's life for enemy to take them into the bondage. Wọ́n gbà tí ènìyàn bá jẹ́ aláìgbọràn sí òfin àti ìlànà Ọlọ́run. In as much as one is a disobedient child to the directive of God. Ọlọ́run lè fi ayé ènìyàn sílẹ̀ fún ọ̀tá láti mú gbogbo ènìyàn lọ sínú ìgbèkùn. The Lord may abandon a man's life for the enemy to take all that a man has in the Níwọ̀n bondage. àgbà tí ènìyàn bá jẹ́ aláìgbọràn sí òfin àti ìlànà Ọlọ́run ta. In as much as one is disobedient to the instruction of God and his commandments. Mo tún sọ nígbà tó bẹ́ẹ̀. Ọlọ́run lè fi ayé ènìyàn sílẹ̀ fún ọ̀tá láti mú gbogbo ènìyàn lọ sínú ìgbèkùn. God may abandon a person's life for the enemy to take all that he has into bondage. Níwọ̀n àgbà tí ènìyàn bá jẹ́ aláìgbọràn sí òfin àti ìlànà Ọlọ́run ta. In as much as one is disobedient to God's instruction. Ṣé Ọlọ́run á máa fọ́ta láì láti mú gbogbo ènìyàn lọ sínú ìgbèkùn gbà mí ta? You know that God sometimes allows the enemy to take whatever a man has into bondage. Ọlọ́run á máa fàyè náà ọ̀tá láti mú ayé kìtẹ́nì ní ìgbèkùn gbà mí. Sometimes God will allow the enemy to take what the Christians have into bondage. Wọ́n gbogbo téèyàn ní ọlọ́wọ́ àdèmí tí ọ̀tá kò lọ sínú ìgbèkùn ta. Everything that a man has, God may allow the enemy to take them. Nígbà téèyàn bá jẹ́ aláìgbọràn sí òfin àti ìlànà Ọlọ́run lájẹ́. When that person is disobedient to God's instruction, Ayé rẹ̀ tó wà á mú gbèkùn, iṣẹ́ rẹ̀ tó wà á mú gbèkùn ta, àìsàn rẹ̀ ló pàtó fara ìlú gbèkùn yẹn ta. your life that is in bondage is there because of your disobedience. Ayé wọn gbogbo bàtà ń tà lọ́wọ́ ẹ̀sà. Ọ̀tá tó pẹ́ẹ́tẹ́ẹ̀tì wọnú ayé ẹ̀sà àìsàn rẹ̀ ló bàtà láyé ta. The enemy penetrated your life because of disobedience. Ìwé àwọn ọba kejì orí 17. 2 Kings 17, Ẹsẹ̀ kẹfà dé ìkẹtàlá. 6-13. Jeremiah orí 52. Ẹsẹ̀ 24 dé ẹsẹ̀ 30. Láàárín ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún. Within 15 minutes, Mo fẹ́ sọ ilé ní àwọn èèyàn mẹ́jọ. 8 stages of people. Mo fẹ́ sọ ilé ní àwọn èèyàn mẹ́jọ. 8 stages of people Tí wọ́n wà ní ìgbèkùn pẹ́pẹ́ sí Júdà. who are in the bondage of loss like Judah. Mo fẹ́ sọ ilé ní àwọn èèyàn mẹ́jọ. 8 categories of people Tí wọ́n wà ní ìgbèkùn pẹ́pẹ́ sí Júdà. who are in bondage of loss like Judah. Ìwé òwe náà kà lẹ́ẹ̀kẹta. The proverb we read the other time. Ó ní àìmọye arẹ́gbà ló ti ṣubú sínú kòtò ọ̀run àpáàtì ìtẹ̀kùfẹ́. There are so many powerful people have died in the air of lawfulness. Àìmọye great man of God, àìmọye great evangelist, àìmọye great prophet, àìmọye great pastor. Kí ló bá yí wọ́n jẹ́ ta ìgbèkùn ìtẹ̀kùfẹ́ níta? So many anointed men were destroyed because of bondage of love. Ẹ lọ wá sí àwọn ọ̀dọ́ tó ń jà wèrè sí ẹ lọ wọ àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ àìmọye ọmọbìnrin làlùbáríkà ti sọnù lára ìta torí kó ti wà ní ìgbèkùfẹ́kùfẹ́. So many ladies out there, they have lost their virtues because they are in the bondage of love. Ẹ̀sùn mi fẹ́ torí pé òun nìkan ló ń dọ́mọ tó ó wá níbi bàbá aláàánú kò mọ̀ pé inú ìgbèkùn ló ń wà kó sí tó ń jẹ́ bàbá aláàánú sà. Some single mothers, because they are in need of somebody to help them, think they have found a helper. Ó dà sọ ọ́ pé owó rẹ̀ bàbá tó ṣàlẹ̀ yìí gbà fún náà jẹ́ kó máa bẹ́ẹ̀ ṣàyè bẹ̀ kó dẹ̀ máa yẹ kó máa bẹ́ẹ̀ san oṣù níta ọmọ. Ó ń ṣàyè bẹ̀ ó dẹ̀ bá yé. Mo fẹ́ sọ ìgbẹ́ ní àwọn èèyàn mẹ́jọ. 8 categories of people Tí wọ́n wà ní ìgbèkùfẹ́kùfẹ́. who are in the bondage of love. Wàá kàn bóyá wàá bí àbó ìsìn bẹ̀ ní. And you will know if you are monk or not.
Àwọn èèyàn mẹ́jọ kan wà sàn. 8 group of persons Wọ́n wà nínú ìgbèkùnfẹ́kùnfẹ́ báyìí. who are in bondage of lust. Wọ́n wà nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀. Inú ìgbèkùn abẹ́ òun àpáàdì ni wọ́n wà sàn. Bondage of hellfire. Ẹ wo bí Júdà ṣe wọ inú ìgbèkùnfẹ́kùnfẹ́. Look at how Judah entered into bondage of Ó lust. kú ìyàwó ọmọ ẹ̀, ó bá ìyàwó ọmọ ẹ̀ sọ, ó fi pépà ṣáda. He took his daughter-in-law for an harlot. Ọ̀rọ̀ tẹ́tí ògùdọ̀ máa gbọ́ ẹgbẹ́ àtàkùrò bára wọn sùn. Siblings committing incest. Ọ̀rọ̀ tẹ́tí ògùdọ̀ máa gbọ́ bàbá fọ́mẹ̀ ó bá ọmọ ẹ̀ sùn. A taboo. Father having an intimacy with their daughter. Ẹnìkan ló ń gbé, ẹnìkan ló ń ṣe lẹ́bàdìsì. Àwọn kan ṣe wọ́n jẹ́ ọmọ kílẹ̀ tí ń pè. Homosexual. Homosexual. Túnìkà ti gbọ́, dáàdì ti wọnú gbẹ̀kùnfẹ́kùnfẹ́, ìyàwó dáàdì ò sọ dáàdì mọ́, àwọn ọmọ ẹ̀kọ́ mi ló sọ ìyàwó dáàdì lójú dáàdì. Ìmọ̀ye pásítọ̀ tó gírèdì. So many great men of God. Tí lọ́ fi kò láti mínísírì ta. How did their ministry collapse? Ìgbèkùnfẹ́kùnfẹ́ yẹn. Bondage of lust. Ìgbèkùn yẹn náà ìgbòho tí wọ́n fi ṣe inú chọ́ọ̀chì ni kì í ṣe mọ́ apá ìgbò tí wá. Where has that bondage come from? Nígbà tí báwọn tó wá chọ́ọ̀chì, aṣọ burúkú náà wọ̀ káàkiri. Most members come with indecent dress. Ẹnu ọmọbìnrin mi tó wọ ṣẹ́ẹ̀tì tó òde òkè tó wọjọ tí ò bu ọ̀nà ṣé kò rí káṣọ burúkú tó wà kó tó máa bọ̀ wá chọ́ọ̀chì. And a lady that is not decently dressed, are they not aware that their dressing is not? Ó wá dé chọ́ọ̀chì ó fẹ́ mú kan wájú dádì ó fẹ́ mú kan wájú dádì. Ọmọ àlè ọmọ tó yẹ kán yìí ń bọ̀ tí kò yẹ kán yìí ń bọ̀ ní tí yẹ kán yìí ń bọ̀ ó mú sígẹ́ẹ̀tì ikú ó mú sígẹ́ẹ̀tì ìlànà ó gbé sí bẹ̀bẹ̀ ó gbé sí ibo ló gbé sí ìdà gbogbo aṣọ ló mú gbogbo aṣọ burúkú tó wọ̀ gbogbo bọ́dì ààrẹ lásọ yẹn ṣe kí ní ìjà ló gbé ta ó wá ṣe sí ìjà ìdí òkò olóhùn ẹnìkan lóhùn níbi ayẹyẹ ìlú òṣìṣẹ́ lórí ọmọ ya àwọn àyàmọ́ tó ti fìdí orí burúkú ẹ̀ tó ti gba ayé wọn jẹ́. So many glorious destiny that has been reigned. Wọ́n ké lọ́rọ̀ àpáàdì wọ́n tẹ̀lé jẹ́ náà ní mẹ́ta. Yes and no. Bàbá sọ ìṣẹ́ ní àwọn èèyàn mẹ́tọ̀. 8 categories of people. Ó ti lọ kílọ̀bù rí náà. You've been to the club before. Wà á mọ bẹ́ẹ̀ ti dánwò wájú ẹ̀ náà. Strippers have performed before you. Dàpọ̀ dánwò wájú ẹ̀. Ẹ lọ kílọ̀bù. Have you not been to the club? Ó lọ kílọ̀bù. Kílọ̀bù náà lọ yẹ ọkọ̀ tó ìgbẹ́kúnlẹ̀ òun ni òjì dájú àgbà lórí ẹ̀ láyé ṣe. Àwọn kan máa àwọn obìnrin dánwò adẹ̀rẹ̀ àwọn kan dẹ̀ máa náwó wọ́n á tún máa fowó mọ́ wọn lórí bí sọ́tí dánwò yẹn ta. Spending your money for strippers. Ẹnìkan ní òun olóṣó ẹgbọ́ tó bá yà máa lálàjẹ́. Àbí sí nígbà tó olóṣó ti wà kí ló máa dẹ̀ wà? Ẹ́ kò sí alájẹ olóṣó láti ń gbọ́ alájẹ ó sì ìrọ́ yẹn kọ́ mọ̀ ń sọ oníkínà pẹ̀sà olóṣó tó bá yà máa ní kìrìsà alájẹ àbí ilé mèrè. Àwọn akọ́ mo gbó lóṣù lánàá ẹ máa gbọ́ kí ló sọ pé òun gbé ẹ̀dá ọmọ olóṣù àná yẹn bá ọmọ mo lọ gan lára ẹ̀ mo ṣe di rán mẹ́ta mo ṣe rán mẹ́ta tán lára mi wá ń nà ó ti ṣayé ẹ̀ láyé tí ẹ ṣe kí ni ta ìpele àwọn èèyàn mẹ́jọ. 8 categories of. Àwọn ẹni àkọ́kọ́. Number 1. Tí ayé wọn wà fọ́pẹ́ kùfẹ́kùfẹ́. Whose lives are in bondage of. Òun náà ni àwọn alábẹ̀rẹ̀ ènìyàn. Fornicators. Gbogbo ẹni wọ́n ti di alábẹ̀rẹ̀ inú kùfẹ́kùfẹ́ ló wà. Anyone committing fornication, they are in the bondage of love. Àgbèrè wà fún àwọn ọ̀dọ́bìnrin. It is for young girls. Fornication is meant for young girls.
O ti mari o mọ yọkùnrin tó ti bá ìsùn. You are not married, so many men have slept. Obìnrin ní ààrẹ ẹni ọ̀dọ́bìnrin mi, ààrẹ tó lọ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ọkùnrin. Some girls will take themselves to die. Ṣé ẹ̀rọ obìnrin tó lọ bẹ̀rẹ̀ ẹ̀kọ́kùnrin ni? Haven't we seen? Ìyá lọ bọ́kùnrin fún ara rẹ̀, àti obìnrin tó ń pọkùnrin nísìn. Girls can call on boys. Wọ́n tẹ̀ tún afẹ́fẹ́ ìṣẹ̀ wọ́n tún afẹ́fẹ́ ìṣẹ̀ wọ́n sọ fáwọn ẹ̀ pé owó obìnrin tó bá mọ̀ pé olóògùn ọkùnrin àti òṣèré fúnra ẹ̀. Nígbà kan obìnrin ò ní kọlu sọ́kùnrin bẹ́ẹ̀ ni àbẹ́ kọ̀. Ẹ dáhùn àbẹ́ ni àbẹ́ kọ̀. Ẹ sọ̀rọ̀ náà. Ṣùgbọ́n níṣì ń kọ́. Obìnrin ara ẹ̀ máa akàn lọ bọ́kùnrin ni. I'm in love with you now. Now girls can make the first move. I love you. I'm dying because of you. I'm dying. When I see you, I lost my senses. I mean, when I see you, I became abnormal. You know, at times when I see you, my body, my system, everything about me, you know, it's torturing me. Kí ló torturing ẹ? Ayé rẹ̀ ta. Kí mo láyé rẹ̀ ṣe bọ̀dá? Ayé rẹ̀ ti gbóná. Gbogbo ìwà ti di alájẹ̀rẹ̀ ènìyàn nínú kí ló wà sà. Any fornication, they are in the bondage of love. Ó wà tó gbẹ̀kùbẹ̀kùbẹ̀. Bondage of love. Ẹ mọ̀ pé àgbèrè tó ti wá lọ àgbèrè tó ti wọ́n tún ti promote àgbèrè lórí fóònù ní ìsìn. Fornication has not been advanced. Ọkùnrin àti obìnrin á lè máa ṣí ìhòòhò ara wọn lórí fóònù. Girls and boys now share nudity. Kí lẹ pé? Nudity, nude. Wọ́n máa ṣí ẹ̀. Á sẹ́ndì ní kẹ́tìnẹ̀tì ẹ̀ sí. Á máa fi ní kẹ́tìnẹ̀tì ṣeré. Á fi gbé pẹ́ńpẹ́ lè wò. Ìyẹn náà máa wò lórí fóònù. Bó bá ṣe wà á rí á lè máa ṣe kí nìta. Á rí á máa dìde. Tí ẹni tó ń bá a sùn, tí ẹ dẹ̀ ta. Tí wọ́n bá padà wá gba Jésù, wọ́n ò ní bọ́ lọ́wọ́ ìbálòpọ̀ ojú oorun. If such people eventually when they are born again, they will never be free from having sex. Torí wọ́n ti gbéra wọn lọ́kì nìyẹn, ẹlòmíì ti wà dúpẹ́ẹ̀tì máa gbèrè. Because they have been so tied to it. Ẹni tó lòun fẹ́ fẹ́, ìwọ àti ẹ ti ṣàgbèrè tá a fẹ́ tó fẹ́ nígbà tí ẹ ti gbọ́ra yín báyọ̀ ẹ̀ṣẹ̀ wá lọ ṣe oníwẹ̀sì. Kí ló pè lóyún lẹ́yìn àpò mélòó ta? Nígbà tí sílẹ̀ tí gbogbo ẹ̀ ti ṣá. Gbogbo ẹ̀ lẹ́ti rí gbogbo ẹ̀ lẹ́ti pọ̀ púpọ̀. Ẹ wá wọ ẹ kó máa wọ wáyé kí náà tún wọ̀ dà. Gbogbo pásítọ̀ tó tún so wọ́n pọ̀ náà tí wọ́n náà tún ṣe kí ni zà. Tí wọ́n náà tún gbóná. Èyí tí òun wá jà tó wọ́pọ̀ fún kan, kí ló kókó wọ̀ sí? Ẹni tó mọ̀ pé ayẹyẹ ìgbéyàwó ń kò ń ṣe, kò yẹ kó ṣe kí ni bọ̀dásà. Kò yẹ kó bá rẹ̀ jẹ́. Anyone that desires wedding celebration should keep themselves. Inú ìgbèkùn ló wà ó. They are in bondage. Wá gbọ́ ìwọ ti ṣàgbé láti bí ọdún mi márùn-ún sẹ́yìn tí ó mọ̀ nínú ìgbèkùn àgbègbè wà bẹ̀rẹ̀ kìíní yẹn. You have done your 5 years back. Do you know you are still? Àgbèrè jẹ́ ti pẹ́. It belongs. O ti bọ́ nìkẹ́ o ti sọ pé I'm born again. You are now in Christ. Ṣùgbọ́n òró ìṣèkùn àgbèrè yẹn, apá àgbèrè yẹn, egbò àgbèrè yẹn, ó bẹ lára àyànmọ́ rẹ báyìí. The venom and the scar of that fornication is in your life. Ayọ̀ kí ló wà ní ẹ̀bùn ìtàn ọ̀dọ̀ fún ìṣàgbèrè káàkiri. What joy is in fornication? Oúnjẹ tó sì máa padà jẹ tó máa sùn. What they will see eat and be tired of. Ṣáyé o mọ̀ pé ìbálòpọ̀ máa sún yẹn dà. Don't you know that one can get tired? Ṣé kìí sún yẹn? Is it not tiring? Ẹnìkan ní kò sún yẹn. Gbàdá ẹ̀kú mọ pàtàkì ẹ̀ níta. O lè súnyàn àṣedọ́dọ́ ogó ni. Mo tọ́ mú lẹ̀ pé òtọ́ kí ní yẹ súnyàn, yóò lè súnyàn já. Everyday ẹ máa ṣe. Everyday ni. Ẹ ṣe ní Monday, ẹ ṣe ní Tuesday, ẹ ṣe Wednesday, ẹ ṣe Thursday, ẹ ṣe Friday, ẹ ṣe Saturday, ẹ ṣe ní Sunday. Tọ́lá tó yẹ máa ṣe mí Monday, ẹ tó ṣe mí Tuesday, ẹ ṣe mí Wednesday, ẹ ṣe mí Thursday, ẹ ṣe mí Friday. Bẹ́ẹ̀ láwọn máa ṣe kẹ́mkẹ́m. Ní ìgbádà. Ṣé máa ṣe máa nọ́ọ̀kì?
Àwọn ẹni kejì. Second categories of people Bí ayé ó wà tó gbẹ̀kùn fẹ́kúnfẹ́. whose lives are in the bondage of Àwọn ni àwọn onípanṣágà ènìyàn. harlot, the harlot. Onípanṣágà yàtọ̀ sálágbèrè. Harlotry is different from fornication. Àwọn olómáṣe panṣágà. Who are those that are into harlotry? Àwọn eléyìí ti wà ní ọkọ o. These ones are married. Àwọn eléyìí ti lọ́kọ o. They are married. Wọ́n ti ní ẹlòmíì bẹ ó lọ́kọ ó dẹ̀ tún lálẹ́. Some are married and they still have extramarital. Ó láwọn tó máa rẹ̀ pẹ̀ tọ́kọ̀ rẹ̀ bá ti fún oṣù fún àwọn ọmọ ẹ̀. They have those that are by the side when the husband is not performing. Ọkùnrin ní ìfẹ́ àlejò gbọ́dọ̀ máa jẹ ìbàdìkan lójoojúmọ́. Some men will say it's not good to have a Tó o bá jẹ̀bà. Tẹ́gbà bá sún ẹ, wàá dẹ̀ jẹ́ ìjẹ́ sí kí ni sà. that they can have varieties. Kí jẹ tẹ̀mó, àbí kò jẹ páàkì ló ti ń pè. Kwando yam. Ìjọ kan náà ló láyé rí òní yam mọ́. Inú gbè fún ẹ ló wá. You are in the bondage. Mà pé. Don't you know that? Gbogbo àwọn kan wà sà, kì í ṣe bẹ́ẹ̀ ni wọn náà fi ṣe pàṣẹ́nà ìgbèkùn ló jẹ́. They are not doing in their own self-will, but they are in bondage. Ọ̀pọ̀lọpọ̀ ayé sà láyé rẹ̀ wà fún pẹ̀lú pàṣẹ́nà láyé o. So many lives are in the bondage of harlotry. Ṣé ẹ ti ẹ̀ gbọ́ rí? Ṣé ẹ pé kò ṣe é gbọ́já? Ẹnu obìnrin sì bẹ ọkọ rẹ̀ lówó lọ́wọ́ ọkọ rẹ̀ ń tọ́jú lọ yóò sì mọ̀ ṣe pàṣẹ́nà. It is unheard of. Some women, the husband, Ṣé kò sí ni sà? Ẹ̀dá ṣé kò sí sà? having sex, Ọkọ ẹ̀ fún lówó o. the Ọkọ ẹ̀ ń tọ́jú ẹ̀ o. taking Ebi ò pa o. They are not, Nǹkan kò ṣe é o. they are not in love. Kò fìyà jẹ o. Síbẹ̀ yóò dẹ̀ tún máa ṣe kí ni sà? Yes, they will have A extramarital. tún máa ṣe pàṣẹ́nà. Ìgbèkùn ló wà nù ẹ̀. They are in bondage. Àríkẹ̀sẹ̀ pé ẹni tó ń bá ṣe pàṣẹ àjẹ́ ó kú ọ̀sọ́kù ẹ̀. Even those that are doing that, Á dẹ̀ tún máa gbowó lọ́wọ́ ọkọ ẹ̀ fún àdìẹ. they'll be collecting money from their husband for the. Nígbà tí ìyàwó olówó ṣe pàṣẹ pẹ̀lú gẹ́gẹ́má. Gẹ́gẹ́má tó tún bá ṣe parí ẹ̀yẹ́ tó já wúsá tó tún jẹ́ mọ́là. Ibo láyé rẹ̀ wá parí sí báyìí. Jáyé rẹ̀ ò ta. Inú gbè pàṣákà. Bondage of harlotry. Ó wà ní gbè pàṣákà báyìí bó ṣe gbọ́ mi. You are in there as you listen to him. A ò ní kàn má gbélé bú o. He has not been asked to crucify Inú gbè anyone. kúlọ̀ ó lè jáde bẹ́ẹ̀. You are in a bondage, you can be set. Ó ti ṣe pàṣákà rí. Ó yẹ kó o bọ́ fún gbèpè ọmọ ẹ̀ ló ń jà ẹ́ báyìí o. Ẹ̀tọ́ rẹ̀ ló ń gbé káàkiri báyìí o. You committed harlotry before you are going about to the scam. Má pìtẹ́ẹ̀tì gbé bọ́dẹ̀jẹ̀ nìyẹn. Kó o gbọ́ bọ́dẹ̀jẹ̀ rẹ́rẹ́ ti rú. Do not pretend that you are a bondage again. Before you became converted, a lot. Ṣé ọ̀rọ̀ mẹ́ta ìṣẹ́jà tó kún ti gba dìgírì inú ṣọ́ọ̀ṣì? Now extramarital affair has taken another Evangelist ń ṣe pàṣákà pẹ̀lú pọ́jà mẹ́mbà. Evangelist is doing that with choir members. Àwọn ẹni kẹta. Third group of people. Ẹni tó ń gbọ́ mi tó wà bí tí òsò kí aleluya kì í gbọ́ dáadáa. Àwọn ẹni kẹta. Tí ayé ó wà ní ìgbèkùnfẹ́kùnfẹ́. Whose lives are in the bondage of love. Òun náà ni àwọn ènìyàn tí wọ́n fẹ́ràn ìbálòpọ̀ àìtọ́. Those that are fond of illegitimate intimacy, illicit affair. Àwọn ènìyàn tí wọ́n fẹ́ràn ìbálòpọ̀ àìtọ́. Those that are fond of illicit affair. Ṣé rí àwọn ẹlòmíràn wà sà? There are some people, Ìbálòpọ̀ tí ò tọ́. they are fond of illicit Ṣé ọ̀rọ̀ pé intercourse. ìbálòpọ̀ tí ò tọ́ ni kí bàbá ọmọ bọ́ mẹ́sùn? It is an illicit practice for a father to be having an affair with, Ìbálòpọ̀ tí ò tọ́ ni kóbìnrin àtọ́bìnrin máa bára wọn ní nǹkan papọ̀ náà. for same gender to be having sexual intercourse. Ìbálòpọ̀ tí ò tọ́ ni àkẹ́bí kan pé ọkùnrin kan ọkùnrin lélẹ́yìí òun jẹ́ Samson ọkùnrin méjì jẹ́ John. So Samson yẹn òun yẹn lòun máa dúró bí ìyàwó. John yẹn máa dúró bí ọkọ. Ọyàn wá dà. Wọ́n ti ẹ̀gbẹ́ lọ́yàn ní ìsìn. Àbí wọn máa lọ́yàn. Ìfà àwọn tó ti ń kunjú ní ìsìn.
tí wọ́n tún máa rọ́ọ̀dù obìnrin gangan lórí wọ́n kò tiẹ̀ nígbà tó kì í ṣe obìnrin wàá ti sọ pé òbẹ́bí kó o tó mọ̀ pé ẹni tó sọ pé òbẹ́bí ọ̀bọ̀ọ̀bọ̀ ni o. Ìbálòpọ̀ àìtọ́ àwọn ọ̀kan wà bẹ̀rẹ̀ ayé wọn inú ìgbèkùn ẹ̀kan wà sá. Some are in the bondage of illicit affairs. Àti rí èèyàn tó lè pé ohun àtàntí ẹ̀, ohun àti ìbọ̀dẹ́ ẹ̀jọ ní ìsìn papọ̀ wọn ọ̀dẹ̀ sọ́fẹ́ nìkan kan. Since some who are having intercourse with their sisters and no one is aware of that. Bàbá tó bọ́ mẹ́rin tọ́lọ́mọ gbogbo ẹ̀sùn fẹ́ níbọ̀dì. Father doing it to daughter and told the child never to tell anyone. Mo gbọ́ ọ̀rọ̀ kan, wọ́n dìbẹ́tì ọ̀rọ̀ yẹn, wọ́n ní tó dáa kí ẹ̀gbọ́n àtàbúrò ọkùnrin àti obìnrin kọjọ máa sùn sínú yàrá kan náà. Is it good for siblings of different genders to be sleeping in the same room? For a dear brother? Ṣó dáa bí ò dáa? Is it proper? Ṣẹ́ṣẹ̀ wà bẹ́ẹ̀. Is it a sin? Kí bàbá ẹ̀gbọ́n àtàbúrò ọkùnrin àti obìnrin kan jọ wà lórí bẹ́ẹ̀dì kan náà. For brother and sisters to occupy. Tàbí kẹ̀kẹ́ àbúrò obìnrin kó máa múra lójú bọ̀dá ẹ̀. Or for a sister to be dressing before the brother. Àbúrò bọ̀dá ẹ̀ ṣáà ṣó máa wá kí mọ́lẹ̀ bẹ́ẹ̀. After all, they are siblings. Tí bọ̀dá wá dẹ̀ mú tó bá sùn, àá lọ pé wẹ́ àádárí jìra wa náà ní èṣù ló ṣe kí nìkan. Tọ́páyé bí ò ní bàjẹ́. Number 4. The fourth category of people. Àwọn ènìyàn kẹrin tí ayé wọn wà nínú ìgbèkùnfẹ́kùfẹ́ ti ti Júdà. Whose life are in bondage of love. Àwọn tí wọ́n fi ara wọn ṣe ìfẹ́kùfẹ́. Those who have made themselves for love. Àwọn eléyìí tí wọ́n àwọn tí mo sọ̀rọ̀ wọn níta. These people. Fún ara wọn náà fara wọn ṣèṣekúṣe. By themselves they yielded their body to love. Ara wọn wọ́n fara wọn pawó. They are making money with their body. Wọ́n fara wọn tẹ̀ra wọn lọ́rùn. They are satisfying themselves with their body. Wọ́n tẹ̀rí ní pé àwọn àtúrò àwọn òjá ti bá àwọn mọ́jà fi rán àmì skul ní ẹ̀rẹ́ tó ń ṣe rán tó fi rán sùn rẹ̀ skul. Claiming to be helping themselves with it. Ẹ̀rẹ́ tó ń ṣe rán sí pé àwọn èèyàn bá sùn wọ́n á dẹ̀ máa owó tó bá ti bá sùn yẹn ní a máa fi san school fees. Àgbẹ̀kọ́ ṣe tó ń ṣe nígbà tàbá dẹ̀ wò tó ń ṣe lójú rẹ̀ á ní kò sí tó ṣe kí ni bọ̀dá. Kò sí tó burú bẹ́ẹ̀. Láì mọ̀ pé gbogbo àyànmọ́ ayé òun lòun ti ṣe kí ni ta. Unknowingly to them they have ruined their destiny. Number 5. Àwọn ènìyàn karùn-ún. The fifth group of people. Tí ayé wọn wà ní ìgbèkùnfẹ́kùfẹ́. Whose lives are in the bondage of love. Òun náà ni àwọn tó wà ní ẹgbẹ́ búburú. Those in occultic group. Don't use your political. If those who are in evil society. Àwọn tó wà ní ẹgbẹ́ búburú. Those that are in an evil society. Ó lè jẹ́ bí àjẹ́, ó lè jẹ́ bí emèrè, ó lè jẹ́ bí ẹgbá, ó lè jẹ́ bí àwo. Inú ìgbèkùn ló wà. They are in bondage. Ẹgbẹ́ tó wà pé bí àjẹ́ èdè wọ́n padà ká ọgbẹ́ yìí náà. Where you will eventually be killed. Kí láyò ẹgbẹ́ yẹn? What is the joy of that group? Kí ni ìdùnnú ẹgbẹ́ yẹn? What is the satisfaction of that group? Òun gbọ́ mi ẹgbẹ́ wà fún ẹgbẹ́ búburú. Kí láyò ẹgbẹ́ tó wà yìí? What is the joy of that group you belong to? Ẹgbẹ́ tí ò sí ẹgbẹ́ yẹn dà kí ló fẹ́ fún pọ̀ sí ẹgbẹ́ burúkú tó wà yìí? What are you aiming to achieve? Kí ni ètò kí ni ìlépa ìrere tó wà ní ẹgbẹ́ tó wà bẹ̀ yìí? What's your target in that group you are? Inú ìgbèkùn ló wà sáwọ́. You are in a bondage. Ìyẹ́ ẹ̀mọ́ tó wáyé kí ìgbèkùn ẹgbẹ́ burú lágbára púpọ̀ púpọ̀. What made this bondage to be monstrous? Wọ́n tó bá ti wọnú ẹgbẹ́ yẹn, ó lè ṣe kí ni sà? The moment you are there, Tó o bá fi jáde, wọ́n á ṣe kí ni sà? Wọ́n á pa ẹ̀rù náà ní. if you try to come out, you will be killed. It is to scare you. Number 6. The sixth category of people. Àbí? Àwọn ẹni kẹfà. This category of people Tó wà ní ìgbèkùnfẹ́kùfẹ́. who are in bondage of love. Òun náà ni àwọn tí wọ́n ń fi ọkùnrin tàbí obìnrin bara wọn jẹ́. Those that are destroying themselves with boy or girl.
Àwọn tó ń fi ọkùnrin tàbí obìnrin bara wọn jẹ́. Those that bring themselves with male or female. Eléyìí ti pẹ̀lú àwọn tó obìnrin sóbìnrin ọkùnrin sọ́kùnrin ẹlòmíràn fọ ọkùnrin bara ẹ̀jẹ̀ ẹlòmíràn fọ obìnrin bara ẹ̀jẹ̀. People that are messing around with girls or boys. Látàrí ẹni gay ti jáde, látàrí ẹni lesbianism ti jáde. From them we have gay and lesbianism. Kí ni ká ti gbọ́ ọmọbìnrin ọmọ pásítọ̀ ọmọ evangelist ó sì gbá rẹ̀ lọ bá àbúgbọ́. A pastor's child that went to a guy that is smoking. Ṣé kì í jẹ́ ìlẹ́nu ni pé ìwádìí bí ọ̀pọ̀lọpọ̀ àwọn amúgbó yẹn àwọn tí ò ní lárí yẹn jà àwọn tó máa ń fẹ́ tó máa ń gbọ́ tó máa ń tẹ̀yàwó wọn àwọn ọmọ èèyàn pàtàkì ni. Most of the time they are into relationship with children of well-to-do people. Àbí kó jáwọ́ kó jọ ọmọ kan tí wọ́n tó ń léèrè. A well-groomed child. Ṣùgbọ́n bàtàyè rẹ̀ fẹ́ bàjẹ́. And the life is about to be ruined. Á lè tún gbá rẹ̀ lọ bá amúgbó. Amúgbó fẹ́ tún pa. To carry themselves Ìyẹn ẹ̀sùn wá tẹ́ jáde. who will be abusing them violently. Ẹ sì rí rẹ̀ tí a lò gidi. Who will be battering them. Máa lọ ní àwọn ìyá àbórí ẹ̀ burú ni. Go to your parents' house. Gbọ́dọ̀ ìjà mo mọ ìyá ẹ̀ rí. Lọ ní àwọn ìyá ìbọ̀dà ó dàbí òṣè mọ́ yóò jẹ́ ìṣe mọ́. Mo ní mi ṣe máa fẹ́. Ìgbà ìjọ ti sọ fún mi. Àbórí ìyá ẹ̀ ò pé. Àyè jẹ́dá. Tó bá tó bí ọ̀sẹ̀ bíi mélòó kan àbọ̀jọ́ mélòó kan, á tún ṣe kí ni sà? Á tún padà wá. Tí wọ́n kọ́ mo sáré bẹ̀rẹ̀ kẹ́kẹ́ owó kan máa tí mo rí tó máa nílò owó kan gbé sẹ́lẹ̀ bẹ̀rẹ̀ kẹ́kẹ́ nínú owó ọdún kùn dájú mo sáré mo wá kókò jẹ fẹ́ ìsinmi kó lè mọ̀ pé wọ́n lè ṣó kó lè mọ̀ pé how truly I love you. Yóò ti wá mówó yẹn wá mẹ́rin mú ti mú wá rà fún wa. Wọlé dé. Ìwọ náà lè máa jẹ́ kí n máa bínú pé fún ẹ̀sìn gbọ́. Bẹ́yà sáré bọ́ṣọ́ ìsáré bọ́ṣọ́. Lọ́bá yẹ̀ tán ti ṣe kan jẹ́ ágbé tán tó bá tún tó bí ṣẹ̀ méjì kan. Àwọn oníṣẹ́ ìta. Lọ́nà wọ́n tí náà sí kábọ̀ yá ẹ̀ lójú. Àbígbọ́nà wọ́n fi gbọ́gbọ́ ọrùn mọ̀ mẹ́rù. Àbígbọ́ iṣẹ́ bẹ̀rẹ̀ mọ́ ìyá ẹ̀. Àwọn oṣì àyọ́wò ìyá ẹ̀ ìta. Ìyá ẹ̀ ló máa ń sọ mí báyìí àbórí rẹ̀. Màá láìsí ojú ìyá ẹ̀. Ojú ta ló fẹ́ láìsí ta. Ìyá èwo. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ asọ́kínìsà. Number 7 tó gbẹ̀yìn. 7 category of people. Àwọn ènìyàn keje. Ok. Mẹ́jọ ni mo pè é. Sorry, àwọn ènìyàn keje. 7 groups. Ṣé ayé wọn wà nígbè kùfẹ́kùfẹ́? Whose lives are in bondage of Òun náà ló fi àwọn aláìsọ̀rọ̀ Kristẹni. disobedient Christians. Àwọn aláìsọ̀rọ̀ Kristẹni. Disobedient Christians. Ìdí tó yẹ fi wà á tún lè fi bẹ́ òfò àti bàbá rẹ lẹ́nu. The reason why your life is in bondage is because you are disobedient to your Ọlọ́run gbà kọ́ta sí ọ, ká di òkú ẹ tó ní kò jẹ létí nìyí. The Lord allowed your enemy to carry your glory because you are disobedient. Ọ̀rí bẹ́ẹ̀, inú ìgbèkùn ojú àlẹ́ ẹyọ kan náà ló wà torí pé o gbọ́dọ̀ sí ìkìlọ̀ bàbá rẹ̀. Don't you see that you are in a bondage of sin good night men because you are disobedient to your father? Ọlọ́run ló yọ̀ǹda fún ọ̀tá láti máa fìyà jẹ ẹ́. The Lord has allowed the enemy to put into through her. Ọlọ́run ló sọ fún àwọn akọ́niṣẹ́ láti kú ọ lóore lọ torí lówó. Ọlọ́run mọ̀ pé pẹ̀lú owó ìkìlọ̀ tó ń ṣe fún ọ ní ti inú rẹ̀ dì. The Lord has allowed those who have taken your glory away because you are disobedient. Àwọn ènìyàn kẹjọ tó gbẹ̀yìn ta. The 8th category of people Táyé wọ́n wà nínú ìgbèkùn whose pẹ́kúpẹ́. lives are in bondage of love. Òun náà ni àwọn tó wà nínú májẹ̀mú òdì. Those that are in negative covenant. Àwọn tó wà nínú májẹ̀mú òdì. Those who are into negative covenant. Àyè wọ́n wà nínú ìgbèkùn pẹ́kúpẹ́. Their life is in bondage of love. Wọ́n ti wọ́n nínú májẹ̀mú wọn ò lè bọ́ ọ̀tá mọ́. They have entered into a wrong covenant. Èso fi ẹ̀sẹ̀ tàn wọ́n wọ́n nínú májẹ̀mú òdì. They have been deceived into an offensive covenant. Èso mú wọn wọ́n nínú májẹ̀mú búburú ìkà. The devil has taken them
into a bad covenant. Ayé ẹ̀fọ́ yẹn wọ́n sọ pé mo ṣe máa rí nìyẹn. They were not told the secrecy of the covenant. Àwọn náà pé wọ́n náà bẹ̀rẹ̀ kó tó wọnú ẹ̀. They didn't ask before they got Wọ́n ò it. bẹ̀rẹ̀ náà nígbà tó náà bẹ́ẹ̀ náà ṣé mo lè wọnú ẹ̀ tọ́jú wọn kọ̀ pléṣì. You never asked. You just went into it. Ẹbí ti kílẹ̀ rẹ̀ ní ọ̀sán ìjà. Májẹ̀mú òtí tí ayé rẹ̀ wà nínú ìgbèkùn ẹ̀. Yálà májẹ̀mú tó pọ́njúmọ̀ àbí tó pọ́njúmọ̀. Májẹ̀mú tó lòdì sí ìrìn àjò òkú ẹ̀ lájẹ́. Wọ́n mú ayé ẹni tó mú ayé ẹ̀fà ní gbèkùn. Májẹ̀mú tí ò rí ní ìṣe ọmọ ọ̀kan láti gbórí lé fámìlì yìí. Májẹ̀mú tó máa ń ta wọ́n ní kékeré. Májẹ̀mú tí kì í jẹ́ kí wọ́n kọjá àbí tó ń tẹ̀yẹ̀ kan tó fínísì wọn. Májẹ̀mú èyí tó takú ti gbogbo ayé àwọn ọmọ ológo. Májẹ̀mú èyí tó máa mú kọ́ pàdé ikú gbóná níbẹ̀rẹ̀ ògbó. Májẹ̀mú èyí tó máa ń dìde sí wọn láti yà wọ́n níwèrè nígbà tí wọ́n fẹ́ gun àkàṣọ òkú lẹ́gbẹ́. Májẹ̀mú tí kì í jẹ́ kí ó rọrùn fún ẹnikẹ́ni láti kọjá mi tó níyẹ. Torí bá wà mí láàárọ̀ yìí. Èmi sọ tẹ́lẹ̀ pẹ̀lú orúkọ Jésù. Lọ́wọ́ májẹ̀mú yẹn, onímájẹ̀mú àgbà tí ó ṣe dé fún máa tẹ̀lé bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Májẹ̀mú tó ń yọ ẹ́ lẹ́nu lójú àlá. Májẹ̀mú tó ń bèèrè nǹkan tó mọ̀ nípa ìlọ́wọ́ ẹ̀. Májẹ̀mú tó ń sọ pàṣípò wá bọ̀ ń kó fọ́ọ̀nà lọ. Májẹ̀mú èyí tó sọ fún pé tó o bá forí balẹ̀, ó ní gbòṣè tó láyé. Àṣẹ àti kan ó gbòṣì kan májẹ̀mú ni rẹ̀. Èyí tá a ti kọ lòdì sí wa, ó ti gbá bá ó ti kàn mọ́ ìdí àgbẹ̀dẹ̀mú. Májẹ̀mú lè dání yẹ, májẹ̀mú ilé ìyá rẹ̀, májẹ̀mú ilé ọkọ, májẹ̀mú egungun, májẹ̀mú inú omi, májẹ̀mú òkùnkùn, májẹ̀mú ìmalẹ̀, májẹ̀mú ìtọ́rọ̀, májẹ̀mú òdì, májẹ̀mú egungun, májẹ̀mú alálẹ̀. Májẹ̀mú tó bá yẹ bàbá rẹ̀ jẹ́, májẹ̀mú tó bá yẹ ìyá rẹ̀ jẹ́. Májẹ̀mú tó ń jà lórí àwọn àrọ́mọdọ́mọ, èyí tó tó máa jẹ́ rẹ̀, bábájọ́ ọlẹ́ pariwo àmì, Jésù, onímájẹ̀mú àmọ̀, ọyá kó tìlé báyìí. Sọ́kọ́ onímájẹ̀mú àgbà, gbàmí lọ́wọ́ májẹ̀mú ọ̀dùrù. Jésù onímájẹ̀mú àgbà, gbàmí lọ́wọ́ májẹ̀mú ọ̀dùrù. Kò sẹ́ni tó bọ́ ní májẹ̀mú yẹn nínú fámìlì yìí sà. There is no one that is exempted from that covenant. Gbogbo àwọn tó tẹ̀ láti break covenant yẹn wọ́n ń pè ní sà. Everyone who tries to break away from that covenant. Wọ́n wà ní ìgbèkùn májẹ̀mú yẹn sà. They are in that Ó covenant. mọ̀ bí nígbà ìyá rẹ̀ fẹ́ ní ìgbèkùn yẹn òun náà fẹ́ ń bẹ̀. Their mother is there, they are there too. Ó rí pé mo ti rí fìyà lẹ́ẹ̀ lórí fọmọ ní. Don't you see that their life is the same? Ó tún wá bí ọmọbìnrin ó tún máa fún májẹ̀mú yẹn sí ọmọbìnrin lọ́wọ́. They have a daughter who will take up with the same problem. Wà á kọ́ lọ́wọ́ májẹ̀mú òdì sà. Wọ́n ti ọ̀dà mi ṣe wà á kọ́ lọ́wọ́ májẹ̀mú òdì. Májẹ̀mú tó máa ń ti ṣe nígbà tó bá fẹ́ kọjá nínú ògo. Lórí tiẹ̀, tábàjú ọ̀rá mi ṣe ìwé lára mi sí, májẹ̀mú ó máa sọ agbára nù. Mo fi sọ ìpínlẹ̀ àwọn èèyàn mẹ́jọ. We have spoken about 8 categories of people Tó wà ní ìgbèkùn ìfẹ́kùfẹ́. who are in bondage of love. Ìgbà àwọn mẹ́ẹ̀ẹ́dọ́ tí mo dárúkọ yìí. Among these 8, Èwo ló wà ń bẹ̀? where do you belong? Ṣé ta alágbẹ̀dẹ àbí tó nípa ṣáká? Is it the one of fornication or Ṣé love? ti ìfẹ́kùfẹ́ tàbí ti ìbálòpọ̀ àìtọ́? That of illicit affair or love? Ṣé o mọ̀ pé o ti ṣe ìbálòpọ̀ àìtọ́ rí nígbà kan? Are you aware you have once committed? Ṣé tẹgbẹ́ búburú ni tàbí ti májẹ̀mú òdì? Is it bad group or bad covenant? Èwo ló ti wà nú ẹ̀mí? Where have you belonged? Kò máa sẹ́ni tó mórí bọ̀. There is no one that is free of this. Bí Júdà ṣe jẹ́ ológo tó, As Judah was glorious, aṣágàgbà ògo lọ́wọ́ ẹ̀. Allah took away his glory. Àìmọye ọmọ tí ìbá tó lú ọmọ ló ti fàgbèrè àti pàdé bàbá yá rẹ̀ jẹ́. So many children who would have been the head. Wọ́n pọ̀ sí wàká wọ́n pọ̀ káàkiri, àárín wọn káàkiri, wàá rí ọmọ míì, wàá rẹ́dò míì, kò dágbére fún ìyá, ọ̀dọ̀ bọ́ìsì ló sùn, ọ̀dọ̀ bọ́ìsì ló wà, ibẹ̀ ló sùn ló títí, ìyá náà rò pé ó wà ní Mọ́sà. Ó ṣe eré kan lórí Facebook mi, túbọ̀ sún ọdún sí àti Mr. Macaroni. Àwọn ọmọ bọ́ ìtàn pẹ̀lú Mr. Macaroni.
So bí ọ̀rọ̀ àkàrólì yẹn ó wá pé púpọ̀ tún ọdún sùn yẹn máa tún máa ń sunkún dáadáa ní fíìmù yẹn ó fẹ́ ra pure water lọ́wọ́ ẹ̀ ìyẹn wọ́n fẹ́ ka pure water fún ní jẹ́ ìyẹn bá jáde láti ibì kan tó bá súnmọ́ màkàrólì pé why you buy drink from this dirty man tó bá tì dànù ọgbà ètò tì máa yí dànù ó ní ìdí dirty man ọ̀sẹ̀ ẹ̀ bá pè Deborah dáàdì mi màkàrólì ní ṣé dáàdì mi ni bàbá ní Deborah Jésù tó wà ní tó ní bí ní sanwó sùn bí tèmọ́ fẹ́ kiri jẹ́ ọ̀tà káàkiri Jésù kú rè mo gbé tèmi ta ṣé kò máa ṣẹlẹ̀ dáadáa ìyá mi ìgbàlápò gbàjẹ́jẹ́ bìsì lórí kó fẹ́ sanwó sùn fíṣì ọmọ tó fẹ́ sanwó sùn fíṣì rẹ̀ ó wà lọ́dọ̀ boyfriend ẹ̀ ọ̀dọ̀ ta ló wà sà kò tún wá jẹ́ boyfriend gidi. oníbọ̀ yẹn ìyàwó fún ẹjọ́ tó wọ́n rẹ̀ bá sọ́nà máa padà lò ẹjọ́ tí bá lówó gbà ló máa padà lò ní ìgbọ́ta ó náà ní ọ̀dọ̀ òyà làwọn èèyàn mi kan mo bá ọ̀rọ̀ àwọn èèyàn mi kan mẹ́rin láti mo lè fẹ́ lè wọlẹ̀ kí ni wọ́n ti sọ lára wọ́n lè sọ kò dẹ̀ sí ojú ti fi mi tí ó bò náà wà ní èrí dẹ́rù ọdún tẹ̀ta ní tẹ́kí ní àwọn tí wọ́n sọ pa àwọn èèyàn yìí kò tí ẹ̀ sí ìríra kò sí ẹ̀ ojú kí máa bèèrè sà kíni ọmọ mo jẹ́ṣẹ́ jẹ́ ni mo jẹ́ mo lo iṣan gan ìbá ní ẹ̀gan òtí ẹ̀ ṣe kíní gan ọwọ́ kan ni ìjá sí inú kíní ní street ẹ̀rù ibòláyé tá a wà ní gan níbo ló ṣe kíní ta níbo ló ní. Where is this world heading to? Inú àwọn mẹ́jọ̀jọ̀ yìí ló wà ń bẹ̀. Among this age, kò sẹ́ni tó fẹ́ má jẹ̀lẹ̀ mú ọ. no one is crucifying you. Kò sẹ́ni tó bá mú gbẹ̀gbẹ̀gbẹ̀ ọ. No one is free from this. Àìmọye pásítọ̀ tó gbóná jù mí lọ ìgbẹ̀gbẹ̀gbẹ̀ náà ti bá yé ẹ̀jẹ̀. More anointed men of God were ruined because of this bondage. Wọ́n sẹ́ẹ̀tì obìnrin fún ni. Some were set up with a woman. Wọ́n ta lọ́pàá kiri yẹn sà. Some were shocked the horror of this bondage. Mo lé èèyàn tó yẹ pé nígbà tí wọ́n ṣọ́ọ̀tì ẹ̀ lọ́pàá yẹn. He had somebody who encountered this arrow. Ìyàwó ilé ìwò sí ìdàbí ajá. The wife at home became an irritant to him. Àwọn ọmọ kéèkì àwọn ọmọ tó méjìlá ló wá ń wo òkú ọ̀rọ̀ bàbá sùn. He was in love with small girls, teenagers, Torí pé ọkọ̀ àti wọlé sí. because he has gotten an arrow. Láàrin ìṣẹ́jú márùn-ún, Within 5 minutes, mo fẹ́ parí wàásù. he's about to come. Kí bá sọ ọ̀rọ̀ èyí tí ò sí solution bẹ́ẹ̀ kó pé. If he has given this message without profiling a solution, there is no Mo fẹ́ sọ mẹ́rin pàtàkì one important thing. tó lè mú ènìyàn kúrò nínú ìgbèkùn That pẹ́kúpẹ́. can set a man free from the bondage of love. Ó máa wúlò fún ayé ẹ̀. It will be useful for you. Mo lè máa sọ́ọ̀tì fún màdé túmọ̀ sí ọ. You may not be getting it properly yet. Ó lè padà fún gbọ́ kó o rántí pé ọ̀rọ̀ yìí ń bá owó You ebè. may listen to it afterward and get more understanding. Ẹnu mi ò gbà láti yọ ẹnikẹ́ni pẹ̀lú ìgbèkùn pẹ́kúpẹ́ o. It's not strong enough to deliver anyone from bondage of. Ẹnu mi ò gbà láti máa yọ ẹnikẹ́ni nínú ìgbèkùn pẹ́kúpẹ́. Ẹnu mi ò gbà láti máa yọ ẹnikẹ́ni láti máa fi yọ ẹnikẹ́ni nìkan wà nínú ìgbèkùn. It's not good enough to make mockery of anyone in the bondage of. Torí àwọn oníká yọ ẹnikẹ́ni o. Because you are not told to make mockery of Ó anyone. lẹ́ni tó lè fún òun dúró. He that seated is Kó time. ṣe kí ni dà? Be careful. Kó tí ì kára o. Lest it fall. Ṣùgbọ́n ìdí àfihàn mi ni mò ń sọ yìí. But he's telling us what he has been saying. Bóyá lọ́dún fẹ́ fi fún ayé kan lẹ̀ láti ẹran mi ní ọ̀rọ̀ yìí. Maybe God is about to set a life. Bóyá ayé kan ti ń bẹ tó bẹ ẹran gbèkùn tí ò mọ bó ṣe máa jáde bẹ̀rẹ̀. Maybe there is a life in this bondage who does not know how to. Ó ní láti ọ̀rọ̀ náà rán mi ṣe láti rán láti gbà ọ́ lónìí. God has sent him to us to deliver such a life. Jẹ́ sọ mẹ́rin pàtàkì 4 important things tó lè mú ènìyàn kúrò ní gbèkùn that púpọ̀. can set a man free from. Number one, One, ohun àkọ́kọ́ the first thing tó lè mú ènìyàn that
can bring a man kúrò nínú ìgbèkùn ìfẹ́kúfẹ̀ẹ́. free from the bondage of Òun náà God. ti bá pàdé pẹ̀lú Jésù. An encounter with Jesus. Ìbá pàdé pẹ̀lú Jésù. An encounter with Jesus. Àǹtí mi gbọ́ mi dáadáa. Sister, listen carefully. Bọ̀dá ẹ gbọ́ mi dáadáa. Brother, listen very Dáàdì ẹ gbọ́ mi dáadáa. Daddy, listen very Mọ́mí tó wà ní ìgbèkùn yẹn gbọ́ mi dáadáa. Mommy, be attentive. Nítorí yọ ẹ̀mí àti inú ìgbèkùn sá. What can set us free from bondage of Ohun tó God? lè yọ ẹnu sexual immorality tó wà yẹn. What can deliver you from that sexual Ohun immorality? tó lè fi nílẹ̀ ẹnu gay àti lesbianism tó wà yẹn. What can deliver you from the homosexual practice that Òṣèlú tó lè fi nílẹ̀ ẹnu sexual tó wà yẹn. what can deliver you from this problem that you have? Ìbápàdé pẹ̀lú Jésù ni o. It is an encounter with Tó Jesus. o bá rẹ̀ nìkan tó rẹ̀ bọ̀ nínú ojú ẹ̀sùn ọ̀tá rẹ̀ ní sà. If you see anyone who's telling you that you have no need of Jesus, Ó nílò Jésù sà. you need Jesus. Torí pé Jésù ní ọ̀nà òjòjú àti ìyè sà. Because Jesus is the way, the truth, and the life. Kò sí ẹni tó gbọ́dọ̀ lọ́dọ̀ bàbá. No one can get to the Father Bí kò ṣe onípasẹ̀ rẹ̀ sà. except through Him. Kò sí ayọ̀ ọdún májẹ̀mú burúkú tó wáyé sà. No joy in that evil Kò company. sí ayọ̀ oníbẹ̀kú tó wáyé sà. No joy in that. Wọ́n bí ayé rẹ̀ nígbà tí ìbẹ̀kú tó wà lónìí. Look at the way your life is. Wọ́n wá ló gbẹ̀kú ìfẹ́kùfẹ́. You are in the bondage of love. Ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ ilé àtògbòrò You láyé. have lost so many fortunes and Ẹni souls. tó ń bá ẹ̀kọ́ ó gbògbó lára ẹni The náà. one sleeping with you is taking your glory. Ẹni tẹ́ tó ní kọ́ gbà sí kí lára ẹni The sà. one that you are moving with is taking your Wọ́n glory. fọ́tọ̀ ti sọ̀rọ̀ torí ìgbádùn ìṣẹ́jú kan. Look at the glory you have lost because of 1 minute and Wọ́n ẹni tó lọ máa ẹ̀ fẹ́ wọ́n tó lọ fẹ́ fún ẹ lówó. Ẹni tó wọ́n fún lówó òun kàn fún ọlọ́fẹ́ ẹ̀sìn kan tó máa ti fọ́lẹ̀ mọ́. Ayé èdè ti bàjẹ́. some are even doing it without getting anything in return. Àwọn àti ẹ̀sìn wọ́n ti ṣe pé torí kan ló máa fi ní sẹ́ẹ̀sì. Òtítù á ní òun ò béèrè òun yẹn kan ṣe kọ́sẹ́ máa ṣe. Some are just doing it for nothing. Wọ́n á lè ṣe. Wọ́n rẹ̀ lé fún lẹ́ni tí. Kò ní gbowó lọ́wọ́. Wọ́n kàn ṣe náà. Wọ́n lè ṣe tán. Á lè ní ká máa lọ. Ó lọ sí. Irúfẹ́ ìdàbẹ̀ inú ogo ló wà sá. Such a life is in bondage. Ó dẹ̀ nílò ìbápàdé pẹ̀lú Jésù. They need an encounter with Jesus. Torí pé Jésù ló ń gba nílẹ̀ o. Because it's only Jesus. Ọjọ́ tí wẹ̀ ní arákàrà pàdé Jésù. It's where the madman of Gadara met Jesus. Àwọn ẹ̀mí tó gbẹ́ bàjẹ́ ìmọ̀ sájáde ní sà. The spirit inside of him ran out. Pàdé Jésù lónìí. Have an encounter with Jesus Kò lè jáde nínú ìgbèkùn tó wáyé. so that your life can be free from Ìjọ wọn tó bondage. fi rántí tó fún làlá májẹ̀mú òdìlé yín sà. Do you know the reason why you are having dream of that? Ayé rẹ̀ ò tí pàdé Jésù. Your life is here to have an encounter Ìjọ with tó o bá pàdé ojúlówó Jésù. Today you have an encounter with Jesus. Jésù ti pọ̀ o. We have so many Jesus. A ní Jésù o. We have Jesus. A ní Jéhù o. We have Jehu. A ní bá Jésù We o. have Christ Jesus. Gbogbo àwọn a ní Jésù òyìnbó. We have Jesus Oyigbo. A ní Jésù àkéje. We have that of Agege. Jésù tí mo sọ̀rọ̀ ẹ̀yìn sà. But the real one we're talking about, Jésù ti Násárẹ́tì ni. Jesus Christ of Nazareth. Ẹni tó kú tó jí ìdòrí ọjọ́ The kẹta. one that died and resurrected. Ẹni tó torí rẹ̀ kú lórí ìjà The àgbélébùú. one that died because of. Ẹni tó sọ gbèsè rẹ̀ láì bẹ̀rẹ̀ kan lọ́wọ́ ẹ̀. The one that paid your debt Ó without. fa ìwé ìdálẹ́bi rẹ̀ yá. Saw the record of. Ó fa ìwé ìdálẹ́bi rẹ̀ yá. He saw the. Ó lọ parí lórí ìjà àgbélébùú. He said it's finished on. Wọ́n ní ẹ̀wẹ́ sọ́dọ̀ mi. He said the common. Wọ́n bẹ̀ yín tó ṣiṣẹ́. All you that are labor. Tó ṣiṣẹ́. Are labor. Táàbẹ̀rẹ̀ wọlé lórí. You are Ẹjọ́ fi bondage. ìsinmi fún I will ọkàn. give you rest. Mo ń sọ fún ẹ wípé He's telling tó o us bá that fẹ́ kọ́ bíbẹ̀ kò tẹ́kù fẹ́. Ó nílò ìbápàdé pẹ̀lú Jésù. you need an encounter with Jesus. Ó kàn kejì sà. The second thing, Èyí tó lè gbà ọ́ nígbà tó lè mú ọkọ̀ onígbèkùnmẹ́kùnfẹ́. which can set you free from the bondage Òun náà ní tí irú olúkúwàdà tòótọ́. is through repentance. Genuine Genuine repentance. repentance. Irú olúkúwàdà tòótọ́. Genuine repentance. Nígbà tó o bá bá Jésù pàdé tó olúkúwàdà ti ṣe yẹn. If you have an encounter with Jesus and you are not repenting, it will not be complete. Ní irú olúkúwàdà lórí tó o ṣe pé tó o ṣe ayé tó pé yẹn ò dáa sà. Repent from your evil ways. Change your life. Tí èdè Júdà sì jẹ́wọ́, Júdà jẹ́wọ́. The Bible said, and Judah confessed. Júdà àkùnọ́tẹ̀ yóò àkùnọ́tẹ̀ ìwà bàjẹ́. He acknowledged to his mistake. Ó nílò àti celebrate ìwà bàjẹ́ ìgbé ètò wà yẹn náà. You don't need to celebrate that sin you are doing. Ó láti celebrate ìwà bàjẹ́ ẹgbẹ́ òdì tó wà yẹn. You don't need to celebrate the evil group that you belong to. Ó nílò àti celebrate ẹgbẹ́ òṣì tó wà yẹn. You don't need to celebrate the evil group that you Ẹgbẹ́ belong àdàdà, ẹgbẹ́ ìdà, ẹgbẹ́ òṣì, ẹgbẹ́ orí burúkú, ẹgbẹ́ àdánù ní ẹgbẹ́ yẹn kí ló fẹ́ ọ̀fà ẹ̀. It's a group of loss and misfortune. What will they offer you? Jésù gbé ọ lónìí. Jesus is calling you today. Orúkọ ọ̀dà tó ń bọ̀. Repent genuinely. Number 3, Third thing. tó wọ́n kẹta sà. The third thing Èyí tó lè mú ọkọ̀ onígbèkùnfẹ́ that can
And set you free from the bondage. Òun náà lílọ fún ìdáǹdè. Going for deliverance. Lílọ fún ìdáǹdè. Going for deliverance. Gbogbo ẹni tẹ́ wá bí tó o ti ṣàgbèrè rí. Everyone here who has committed fornication O ti ṣe paṣágàrí. and allowed before. O ti ní ìbálòpọ̀ àìtọ́rí. You've had an illicit affair. O ti ṣèfẹ́kúfẹ́ pẹ̀lú èèyàn kan rí. You've had lust with O anyone. májẹ̀mú kan yọ ẹ lẹ́nu. There's a covenant affecting you. Ó wà ní májẹ̀mú òdì gan. You belong to a wrong Lọ covenant. fún ìtúsílẹ̀. Go for deliverance. O nílò kó o lọ fún ìtúsílẹ̀. You need to go for deliverance. Bọ́bí tó o bá gbà jáde inú ọkùnrin tó wà lára ẹ̀, inú obìnrin tó wà lára ẹ̀, òun ní inú ogun tó wà ní ayé ẹ̀. If you do not go for deliverance, the number of men or women that you have slept with, you are carrying about their O life. láti lọ fún ìdádẹ́ta. You must go for deliverance. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní òun pàtàkì ìdádé. So many people do not know the importance of deliverance. Wọ́n ní kó wá pàtàkì olóòsínú ẹgbẹ́ ìmèrè. Ìwọ òsínú ẹgbẹ́ ìmèrè. Ayé ìmèrè ló wà ní ayé ẹ̀yìn sọ. You were told to come for deliverance and you said you do not belong to Bẹ́ẹ̀ ló dé sí sùúrù òkú kàwé mèrè ní ìwọ́n tí ó kàn sáìtì kì í fẹ́ lọ́rọ̀ àgbà fi yan ní sáìtì. Ṣé sáìtì ló ti jọ? Ó ti lọ, ó dẹ̀ ti gbè lórí èmèrè. Èmèrè ti má jẹ́ lọ sínú ẹgbẹ́. Ìtají ẹ̀ mọ́tẹ̀. Wọ́n á tọ́jú káàkiri olóòfẹ́ káàkiri àbọ̀ òní bílọ̀ òní fẹ́jọ́. Ó ti ní ní. Your name has been taken to the water spirit because you have an encounter with Water spirit. Ó lọ sí ẹgbẹ́ omi náà mọ́lẹ̀. Ilé ẹ̀wọ̀ àdúgbò ìfúnlẹ̀. your life is in that bondage. Lọ fún ìdádé. Go for deliverance. Ẹ wọ ọmọkùnrin mọ̀mọ́ lẹ́ẹ̀kan yẹn. Nígbà tí ìyàwó sọ pé ẹni tó ń bá sọ pé ojú ara mélòó sọ pé òun nínú. Yes, sir. Ẹ́ Yes, sir. kí lójú ara àkọ́kọ́? See. Ẹ́ How? ẹ̀dá ojú ara àkọ́kọ́? Ojú ara kejì ńkọ́? Ojú ara kẹta ńkọ́? Èwo ló sọ ní burúkú jù bẹ́ẹ̀? Aṣọ ẹyọ kọlẹ̀ ló wọ̀, orí rí. Ẹnìkan ló ń rí òwúrọ̀ ọmọdé ọ̀fẹ́. Máa kan wá sórí òkè ní ọdún bíi méjì sẹ́yìn. Mi ò tí ì máa yín láti ẹjọ́ yìí. Mo ní ká padà wá bá ju àwọn padà wá. Bí àwọn wá ń gbọ́ àwọn ènìyàn lè padà wá. Máa yẹ máa ń gbàṣẹ ńláńlá ní báyìí. Get big contract. Alẹ́ ìrèké láyé bàbá yẹn báyìí. Life was rain on the night of Ereke. Alẹ́ ìrèké. And he was Ereke. Ṣé ẹ pé àṣeréke láṣìá lórí COVID-19 tí yá yìí ó máa ṣe kí ní ìta ó máa bá ó máa bá ẹlòmíbẹ̀ wọ́n ṣe pè bí àpẹ àríṣẹ́ ìtọ́jú ìṣẹ́ ó máa ṣe kí ní ìta ó máa bẹ́ẹ̀ èyí tí mi ò ní ṣe láṣìá máa ṣe gbogbo ẹ̀ papọ̀. Àbá tí mo sọ yìí, lábẹ́ eréke. On the eve of Ereke's day, Olóhùn dráìbù lọ lọ́jọ́ yẹn sá. he was driving. Olóhùn dráìbù lọ lọ́jọ́ yẹn. He said he was. Olóhùn dráìbù lọ lọ́jọ́ yẹn. The man said he was driving on that eve of Mo bá rí Ereke's bẹ́ẹ̀ yẹn lẹ́gbẹ̀ẹ́ lálẹ́ eréke lálẹ́ Friday mọ́jú ẹ̀. He said he saw a lady on the eve of that Ó ṣẹ̀ṣẹ̀ wọ̀ tọ́pù yẹn. who was dressed. Olùkọ́ wá fún òun kan pàtì mẹ́lẹ́gbẹ̀ẹ́ ni. The lady stood on her own. He went to her. Okay, come in. Ó sì wọlé. And she told me. Ó lọ́wọ́ àti ìbò lẹ̀ lórí àwọn olóbìnrin kan òun kàn jáde. When she had for her destination, she said she had nowhere to go. Àwọn orí àtìmáyà ni àrùn náà àtìmáyà ni. Báwo lẹ̀ ní ṣe ká olóyà? And the lady agreed to follow him wherever he was Bàbá going. yìí ní sáà ní ìparọ́ fún yín. Bàbá yìí ní fún mi inú mọ́tò náà ni mo ti ṣe wù. Lọ́bì kankan nínú mọ́tò náà láti ṣe àkọ́kọ́ sí mọ́tò. Mo dẹ̀ ní kí ni kí n fún ní kò sí ẹni. Olódẹ̀jọ́, ó láti gbà ní báyìí gbogbo bí tóun ti ń gbaṣẹ́ ńláńlá ó kàn disconnect. Ó lòun wá wà káàkiri pé kóun tiẹ̀ lè bá kàdé nílùú yìí. I was in search of the lady since he has not met. Ǹjẹ́ olúwa bá pàdé? Ibo ni yóò ti bá pàdé sá? Mo ní bọ̀tá. Ẹni tí mo fi àgbàlagbà ní o.
ó ní bàbá ẹni tẹ́ ń sọ̀rọ̀ yẹn kí sọmọ ọdún yìí aṣojú òkùnkùn ni òun kàn wá lọ́dọ̀ yẹn ó wá ọkùnrin olókùnkùn tó máa bá yí ẹ̀jẹ̀ ni ẹ̀yìn ló dẹ̀ pàdé ó ń dáni láti gbà yí kí kò lóra wọn náà. Ìwọ náà ti jẹ lára àwọn kan gbà kan ó ti jẹ kún sún ó ti jẹun súnkún sí ó ti jẹun kánà lá tó ti pásítọ̀ ó ti jẹun kánà lá ìyẹn tó ti ẹ̀jẹ̀ ká bẹ́ẹ̀ lè jì iná nígbà tí ilé bá dẹ̀ ń ṣe bára ilé yìí tó wá tó dámi ló máa jẹ́ ẹgbẹ́ ìgbẹ́ lọ màálé ayàtọ̀ bá ti rí jákàntà lé pàdé 5 minutes alẹ́ ìsìn padà ápùpadà sílé ní ìjọ ti wá bọ́ nìke ó ti di ìránṣẹ́ Ọlọ́run ó ní kí la máa pè sà ó ní man of God ìwọ ó ti jóná tèyí tèyí pẹ̀. Number 4 to bring. First thing that can set you free from the bondage of love. Ìtúsílẹ̀ láti ọwọ́ ẹ̀sìn mímọ́. Deliverance from the Holy Spirit. Ìtúsílẹ̀ láti ọwọ́ ẹ̀sìn mímọ́ ni o. Deliverance from the Holy Spirit. Èèyàn lọ fún ìdáhùn ìsọ gbogbo àtúnṣílẹ̀. Going for deliverance does not mean that you deliver. Sẹ́mi wọn ò bá tún tún ìrìn alẹ̀. If the Holy Spirit does not deliver you. Ẹ̀yin ọ̀dọ́kùnrin ọ̀dọ́bìnrin. Young men and women. Ẹ nílò kẹfà sílẹ̀ ọwọ́ ẹ̀sìn mímọ́ wà. You need deliverance from the Holy Spirit. Bàbá Olúkọ̀yà sọ̀rọ̀ kan nígbẹ̀ta nígbà tí mo wọ̀rọ̀ wọn lórí Facebook mi. Dr. Olúkọ̀yà said something last week. Ọlọ́wọ́ lọ ṣe sọ jí ní campus Ìbàdàn ní UI. I went for crusade at UI some years back. Nígbà yẹn Olúpẹ́. Some years back. Nígbà tí àwọn àṣetọ́jú yẹn. The crusade was on. Wọ́n lè mi mú akọ pé The Holy Spirit told me. Àwọn ọmọ kẹ̀kọ́ wà kámpọ̀sì yìí. Some ladies on the campus. Wọ́n wá kù wá ṣe kankan sùn. They were not there for anything. Wọ́n kàn wá láti wá gbogbo àwọn ọmọkùnrin jẹ́nu sùn. They are there as every spirit to destroy lives of young men. Wọ́n náà wá ní pé káwọn máa gbogbo àwọn ọmọkùnrin jẹ́. They were assigned against young boys. Tí wọ́n máa jáde bọ̀ ń tà. That they should come forth. Wọ́n láwọn ọmọ yóò mọ̀ jáde. That they didn't, those ladies didn't come. Bàbá ló òun ò tiẹ̀ wọ́rì. They didn't bother. Torí pé òun mọ̀ pé tọ́rọ bàbá ló mọ̀ pé táwọn sọ yẹn àwọn ọ̀pẹ́ ìmọ̀ ló sọ bẹ́ẹ̀. I was so sure that Holy Spirit led him to say what. Lẹ́yìn ìgbà táwọn wá dé táwọn dé ẹ̀kọ́ táwọn lẹ́kọ̀ọ́. That when they had got back to the end. Làwọn mẹ́rin bá dé. Then the young ladies came. Wọ́n jẹ́ mẹ́rin. 4 of them. Wọ́n ní ẹ̀sà. They said. Ọ̀rọ̀ tẹ́ sọ nínú ìsọjí ń jẹ. What you said in the crusade. Àwa ní sà. We are the ones. Àwa ló wọn bẹ̀rẹ̀ náà tó ń bá yé àwọn ọmọkùnrin jẹ́ ní campus. We want to destroy the lives of young boys. A máa ń gba spam lọ fún wọn níjọba omi. They usually take their spam to the street. Ọmọ mi ta mọ̀ pé òun nìkan ló fẹ́ lè bí ọmọ ológun fámìlì wọn tó wá sùn àti bá yé wọn jẹ́. The one that is meant to be the only one. Ọmọ mi tí kò sẹ́ni tó kàwé ní fámìlì wọn rí pé fóònù máa kó kàwé máa kó lè fẹ́ fi àti bá yé wọn jẹ́. The first of the graduates has been destroyed. Bàbá mi wọn abẹ́rẹ́ bàbá yẹn lọ́wọ́ abẹ́rẹ́ pé wọ́n tó mélòó. They ask them how many have. Ṣé ẹ lè dárúkọ wọn ní? Can you name? Ẹ̀sà orúkọ àwọn ọmọ. Can you name or number them? Wọ́n ṣe ká o. They are numerous. Wọ́n pọ̀. Too many. Kí ni àti màmá àbáyé wọn báyìí tó lọ ẹgbẹ́ ìdílé wọn? How do we not get them free? Àwọn sọ pé Peter is the only spirit that can deliver them because ibi táyé wọn wà fún wọn ẹ̀yẹ olè lọ́sẹ̀ lọ́ máa yé wọn mọ́. Where their lives are kept, no woman being can get there. Ṣé o máa ń pọ̀ nílò tí látọwọ́ ẹ̀mí mọ́ báyìí? You know that you need the deliverance from the Holy Spirit? Ṣé o máa ń pọ̀ nílò tí látọwọ́ ẹ̀mí mọ́ báyìí? You know that you need deliverance from the Holy Ṣé o máa ń pọ̀ Spirit? wà nínú ìgbèkùn fẹ́kùn fẹ́ báyìí? You know that you are in the bondage of love. Sọ̀rọ̀ pé ọ̀rọ̀ tí mo jíṣẹ́ rẹ̀ lónìí kàn ẹ́. If you know that you are affected by this message, Tó o dẹ̀ mọ̀ kó yẹ kó o pọ́. and you know that you are to be free, Ó jẹ́ yóò dára rẹ fún Jésù lónìí. better surrender your heart Kájọ gbàdúrà fún ìtúsílẹ̀ for kẹ̀kẹ́. us to pray for Pẹ̀lú ìṣáájú ẹnìkan. Let us stand. Jẹ́ kí o gbé yìí máa bọ̀ wájú ẹgbẹ́ mi. Pápá àwọn àgbàlagbà mi ìfọ̀rọ̀ àwọn ọmọdé àwọn àgbàlagbà ni mo bá sọ̀rọ̀. Ẹ̀súnmọ́ bí àtàwọn ọ̀dọ́ ẹ̀súnmọ́ bí. Àwọn àgbàlagbà àtàwọn ọ̀dọ́ ẹ̀súnmọ́ bí. Ẹ̀yin ọmọ kéékèèké wọ̀nyí ẹ̀súnmọ́ bí. Ẹ bá wọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọdé tá à ń sọ̀rọ̀ ẹlòmí bẹ́ẹ̀ ni wọ́n ń àwọn náà ti lo fóònù. Náà rẹ̀ ti lo fóònù yẹn wọ́n ti dẹ́nìkan tí wọ́n háì wọn táwọn náà háì. Wọ́n ti dẹ́nìkan tó jẹ́ boyfriend tó ti ní friend àti friend. Kàdé pé ìyá ló gbé ẹrù èṣù lé ọmọ lọ́wọ́.
ọmọ ẹ̀ ń tẹ fóònù lá àpàtú ẹ̀ lálẹ́ kí ló tẹ̀ alóbàṣọ. ó mú fóònù sórí bẹ́ẹ̀ ṣé ẹ ti ẹ̀ nígbà tó jẹ ní wọ́n sọ pé káwọn máa fi tó máa kán máa káwọn máa pàtó orí fóònù máa ṣiṣẹ́ skul ṣe ayé àwọn ọmọdé bàjẹ́ gbogbo àwọn ló ti di yahoo ìdìgbòrò ọmọ mi kò lọ skul mọ́ ọmọ mi lọ skul ni ọmọ mi ò lọ skul. ọmọ mi ga sọ fún yín pé kò nídìí kó ṣe kéde sà nídìí kó lọ skul náà. asùnà torí kí ló ń gbé lọ skul òun dẹ̀ kí ṣe kéde sà. ọmọ mi kan tó fún tíjà lówó á tún sẹ́ndì owó sí tíjà lórí Facebook ọ̀gá ẹ̀bá mi máàkì pépà mi ẹ̀bá mi ní ọ̀wá skul lórí ọ̀gá skul ti jẹ́ tíjà lópa tó bá wá skul á ní ìwọ̀n tí ẹ máa wọ onídìí kó wá skul má wọlé wà á ṣe kí ní sà.